fún gbogbo wa bó ṣe ń lọ lẹ́tọ̀ ẹ kú kalẹ̀. E Dey Go. Ẹni ìwé omijé àánú tó wà lójú wọn tó máa ń gbọ́ pé nǹkan ṣẹlẹ̀ sẹ́yàn kan a máa dùn wọ́n wọnú egun àti ìpáwọn kan. Especially if you adored that person. Exactly. Especially tẹ́ni tó bá ń ṣe one particular thing that you tó like tó fẹ́ dàbí role model fún ẹ tó dàbí star exactly tó bá gbọ́ wípé irú ẹni ẹ̀ ó papòdà bí nǹkan kan ṣẹlẹ̀ sí i ó máa dùn yàn gan-an adùnyàn kan máa bẹ̀rẹ̀ lọ́pàá pé ṣé bí ẹni ṣé o mọ̀ rí ní ṣé kiri kan ní nǹkan they have a connection you might not know kankan máa lè connect them together irrespective of tribe of tongue of language of religion. bó ṣe mọ̀ wípé ẹ kàn ṣáà rí connection kan. ìgbà tí ẹni ẹ̀gbọ́n wà láyé o lè má mọ how strong the feelings tó ní fẹ́ni ẹ̀. until tó bá kú. It is then that today 21st of July is 17th year remembrance of MJ. Ọmọ yẹn lajú ọ ní who is MJ? Michael Jackson. If you don't know. Ọmọ gbẹlọwọ làwọn ṣe máa wà. Wọ́n máa kà á. Jensen ni ẹ. Wọ́n máa kà á ní. Oh, gbọ́n pa MJ. Michael Jackson onígangan ló pé 70 years. Ṣé ó kú tó jẹ́ olórin àgbáyé. Akọrin fi orin pòwe fi tú àwùjọ ṣe gbajúgbajà òní Michael Jackson nígbà ayé rẹ̀. It was don't let me use words. He's a legend. He lives on. Yes, Michael, we so much love you. Continue to rest in peace. Tí Michael Jackson máa ń ṣe concert àwọn èèyàn dẹ̀ wọ́n. ọmọ adákú ni. sold out ní ticket. ọmọ adákú. wọ́n dẹ̀ ọmọ adákú ṣeré ni. láì sàdákú ó pè yọ ní dádákú. níbi tí wọ́n nífẹ̀ẹ́ Michael Jackson dé. adákú kọ́ adákú. wọ́n jẹ́ ń pè ní pé Fúnkẹ́ Akíndélé ló sọmọ ọlọ́mọdé. adákú is adákú. àwọn èèyàn tí a bá sọ wípé èèyàn da kò sí kéèyàn má kù síbì kan. because kò sí èèyàn ò kì í ṣe saint kò dẹ̀ sí perfect person láyé. few people tó dàbẹ̀ ni pé wọ́n rí nǹkan àríwísí nípa Michael Jackson nípa bóyá bó ṣe sọ ara ẹ̀ di nǹkan tí kò yé àwọn èèyàn ni pé. personal it is personal decision whatever tí o bá ṣe fúnra it is not to anybody but to himself. bọ̀ tá a bá rá àwọn èèyàn náà bíi náà wọ́n ń tún ara wọn dá àwọn èèyàn ń gbẹnu àtẹ́lù wọn fine is better. kò tí ì yé wọn ni. bọ́kọ́ tó tiẹ̀ wá ṣẹlẹ̀ sí Michael Jackson ni pé kò ṣe intentionally nǹkan kan ló ṣe àwọ̀ ẹ̀ tí Michael Jackson fi dà bẹ́ẹ̀ tó fi lọ ṣe nǹkan tó ṣe. but wẹ́dáwẹ́dá Michael Jackson ó wálé ayé ó rílé ayé gbé ó sì ṣe rere títí láéláé. He lives on. That is just the word because artists don't die. Yeah, they live on through their works. Bóyá hard work ni o, bóyá orin ni o, bóyá aṣọ ló ṣe ni o, bóyá eré ló ṣe ni o. So artists don't die. They live on. And that is why we remember him today. So also every other person that passes on. Gbogbo àwọn choreography tí àwọn èèyàn wá that breakdowns. You know, I was just smiling. Exactly. Oh, wow. It's so beautiful. Oh. Gen Zs, if you don't know him, go and Google about him. Go and learn his dance steps. Don't tell you, try. Try. I don't think. No. Their own is not natural. Ilé táwọn Johnson natural ni. Wọ́n gbọ́dọ̀ ha ìkan tó lè fò sókè ní tiwọn, but Michael do it effortlessly. Tí Michael bá shovel, ó lè shovel like 2 kilometers at a stretch. Tí kò dẹ̀ ní stop, tí kò dẹ̀ ní miss steps. Continue to gasp on your seat, Bobo. Go and learn it. Google about him. Yeah, I'm talking to you. Well, yeah, that's it on Michael Jackson. Yes. There's a new film in the cinema now. One of the films, because a lot not Lujadi, people were talking about it and all that, Midi Martins, film here, should I call it a celebration of single motherhood? Yeah. I know. We're not here to actually reveal the film, but just to celebrate the uniqueness and to celebrate single motherhood as well. And at the same time, there's a lesson, like I said,
ohun ọwọ́ mi ò tó máa fi gọ̀gọ̀ fà. One, ẹlẹ́ẹ̀kejì, when you were training your child as a single mother, it is your choice. Because tí kì bá ṣe choice ẹni, leaving the marriage, ó ti mọ̀ wípé it has a lot of challenges. No, ẹlòmíì ò kí ń wò. The fear of unknown yẹn, gbàtọ́ máa kú bẹ́ẹ̀ tọ́lẹ̀ ṣe máa dán on them. A lot. Lórí ọmọ single motherhood. Exactly. Àwọn tó ń dúró sílé ọkọ tẹ́ máa béèrè lọ́wọ́ wọn wípé why tó ṣe dúró. They have their reasons. It is not bóyá wọn ní wherewithal láti dá dúró, bóyá wọn ní wherewithal láti lè tọ́ ọmọ yẹn single-handedly and all that. But it's involved a lot of things. Bẹ́ẹ̀ni, because ìrìn àjò èèyàn méjì ní táyìn méjèèjì jọ ń rìn lọ tó wá padà tó di tèèyàn kan. Ẹni yẹn ò kú ó dẹ̀ wà láyé. That bitterness is there. Some mothers don't heal. So out of that bitterness, the hatred and all that, kò ní mọ̀ gbà tá máa fi ara ìta a máa fi mú ajé. Àwa máa tọ́ àwọn ọmọ yẹn with bitterness, and anywhere where there is sorrow, àlàáfíà ẹni yẹn ó ti di fíafíà already. Ẹnu yẹn ò ní dùn. Tá ti fọwọ́ ba gbogbo àgọ́ ara ẹ̀ tí ò ní mọ̀. Àwọn dàbí ẹni pé ó fà ó ṣe lórí àwọn ọmọ yẹn. So time tó bá yẹ táwọn ọmọ yẹn náà ti wá tán ti lè dá dúró láti lè máa ṣe dáadáa, ó lè jẹ́ gbà yẹn ni àìsàn wá wọlé. Àìsàn yẹn ti wà lára already o. Ó di now, but àwọn máa ń bí dẹ́ nkọ́kọ́ láwọn máa dúró. Ẹ̀dẹ̀ mọ̀ wípé kì í ṣe pé àdọ́mọdé mọ́ à ń dàgbà sí ni tó bá pẹ́ tó yá àgọ́ ara máa rọra ṣe kí ni. So because of that oríṣiríṣi tó ti wà lágọ̀ọ́ ara wa tó ti wà embedded tá a mọ̀ tó farasin yẹn, a kàn máa wá nǹkan kan tó máa trigger ìjáde ni. Tó bá ṣe orí bá ṣe ń fọ léni, especially obìnrin tí menopause bá tún ti wá dé to trigger out a lot of these sicknesses. Exactly. So díẹ̀ àwọn bá náà nítorí Ọlọ́run dẹ̀ wá ṣiṣẹ́ kíní kan time tó yẹ kó máa jẹun ọmọ. So don't forget my point. Ìwọ tó o bá mọ̀ wípé o lè dán don't try it, don't tẹ̀rí sí, enjoy that marriage. Tí o bá ti involve lílù tó jẹ́ pé wọ́n padà na ẹni yẹn pa ni wọ́n nà pa kó má yẹ pé wọ́n na ẹni yẹn pa ni if you remain in the marriage. But tí o bá ti kó mọ forí rọ bó ṣe jọ sísì. òótọ́ emotional abuse náà wà o, psychological náà wà o, but don't forget if you leave that marriage you will face it again. So some people don't heal, then society wa ò tí ì bá dé bí pé ká lọ fún therapy. When you are leaving your marriage, the first thing you do is just to purge out. And purging out, you cannot do it alone. Àti láwọn akọ́ṣẹ́mọṣẹ́ tó jẹ́ pé you can go to them when they do talk therapy, probably drugs, whatever. Àbí kan wọ́n ṣàwọn ọmọ bọ́n ṣe ń ṣe. Then through that, a máa come out totally. Then we now face our life. But àní ṣe wọ́n bẹ̀rẹ̀ ó ti ṣe kinní kan, ó fi àjẹ́ ó ṣe kinní kan, abuse ni. Leave him alone. I'm moving on. Kò move on no. Then ṣe mọ̀ wípé at times àwọn obìnrin ò ní ọ̀rọ̀ yìí bá wí nípa pé a fẹ́ máa kẹ́gbẹ́ in the sense that pé ó ti mọ̀ wípé bọ́ọ̀lù bá ṣe dáyàn kò kí ń tìyàn lójú. Ó ti ṣẹlẹ̀. Ayé ò dẹ̀ parẹ́. Ìjà ti ṣẹlẹ̀ nínú ìgbéyàwó. Life goes on. Ìwọ tó wá mọ̀ wípé wọ́n nìkan làdá gbé àdásọ̀ tó yẹ kó o rárá fi ara ẹ mọ̀lẹ́gbẹ́ jẹ́gẹ́dẹ́ tó wá fine ojú obìnrin ò kí ń gbà kí ọmọ ẹ kó má ṣe rere pàápàá jùlọ tó bá ti jẹ́ single mother èsìdá kí ọmọ ẹ máa mókè kí wọ́n máa ráàmù nílẹ̀ tàbí kó yẹ pé wọ́n fẹ́ jẹ ìyá adáńtàmádánlé but àwọn míì wà tó ṣe pé wọ́n ń kẹ́gbẹ́ ni ẹ̀sìkò tó ọmọ tó pẹ́ lọ èmi náà fọ́kọ́ mọ́ mi lọ ṣé sálárì ẹ̀ kà ṣókòwò tó ń ṣe ṣó gbé ṣé kò ń ṣe pé wàá máa fi kan yí kan wàá máa gba loan upon loan òní tí sọ̀kọ́tàn mi àtúntì dé òní tí sọ̀kọ́tàn mi àtúntì dé wàá máa pariwo àwọn ọmọ yìí náà ní o àwọn ọmọ yìí náà ní o pàtó yẹ kó fi tọ́jú ara ẹ kó yẹ kó fi nísinmi o ti fi ronú àbàdì o ti fi kọ́ra àárẹ̀ sí rẹ̀ lára àfihàn yín kò ń ṣe pé a fi ń bu yín a kàn ń ṣíra wa lọ́mọ tá a fẹ́ torí ẹ̀ kú yìí tó bá dẹjọ́ alẹ́ àwọn bàbá àwọn míì kan tẹ̀ wá wà fọ́nà no mi fẹ́ kí àwọn ọmọ yẹn rí kán ní àbàbá wọn mi fẹ́ kí bàbá wọn rí wọn ṣe fẹ́ fún wọn bàbá mi ni obìnrin á kàn jẹ̀yà yẹn gbé torí pé tó bá dọjọ́ alẹ́ àwọn ọmọ yẹn á mọ bàbá wọn o bí wọn torí ẹ̀jẹ̀ tó pa wọ́n pọ̀ mọ́ wọn á ti torí Ọlọ́run
kẹsàn má bàa ké lórí àwọn náà. which ẹ̀san kò tẹ́ ní ìdẹ̀sán gangan yan nílé ọkọ kó àbí nílé bàbá kó má nílé ìyá. wọ́n sọ fún mi pé I just want to know my father. àwọn iye ọmọ lórí rédíò kan mọ̀ gbọ́ 50 years ago lílé mi fojú kan bàbá mi rí 30 years ago. èèyàn kan sọ story kan ó ní single mother ni ó dẹ̀ ròyìn ìyà tó jẹ́ tó pé èèyàn tó ó pe èèyàn kan jẹ́rìí ìyà jẹ́ lóòótọ́ emotional trauma ó wà nínú marriage yẹn so torí kí ẹ̀mí ẹ̀ má bàa bọ́ wọ́n separate báwọn wà kékeré nígbà tó wọ́n separate òun ló kó àwọn ọmọ yẹn sọ́dọ̀ ó lóun dẹ̀ ti ń rè wọ́n ọjọ́ rírí jẹ ọjọ́ àríjẹ ọjọ́ lóòrùn ọjọ́ yíyá ọjọ́ títà property ẹ̀ta after 15 years imagine imagine ọtọ́jú obìnrin á ti rí for solid 15 years tó ń dágbé tó ń dá sọ àwọn family wa rò pé kò dá oko kúrè àwọn ọmọ yìí máa ṣàbẹ̀ bàbá wọn lọ́jọ́ kan ó tiẹ̀ ṣe pé kó lọ máa visit káwọn ọmọ yẹn lọ máa visit bàbá wọn ó dẹ̀ mọ́kùnrin òun náà wà rò pé ó jẹ́ kán lọ níjọ́ Christmas bàbá wọn ti remarry tó ti bímọ ó dẹ̀ mọ̀ for the first time tó ń bọ̀ sínú ọjọ́ bàbá yẹn máa tọ́jú ọmọ yẹn o ó ṣe ń fẹ́ ló ń fẹ́ lójú ló ń ṣe báṣàwò ló wà rò dáa. ẹyin kan la máa ń pín jẹ ní ọ̀dọ̀ mọ́mì àwa mẹ́rin la máa ń dín ẹyin méjì jẹ tá a bá fẹ́ jẹ ṣu àbí bread. àwọn luxury life làwọn ń gbé. àwọn ọmọ tíì làwọn tún mu lọ́mọ bá yarí pé. mi ò padà mọ́. mi ò lọ ọ̀dọ̀ mọ́mì mi mọ́ o ọ̀dọ̀ dádì mi ni màá máa gbé o. ó lóun sùn yálà yẹ kún jọ obìnrin dẹ lọ́mọ yẹn má lọ kíní kankan nígbà tó ọmọ ṣàtìyarí ó ló tún di wàhálà tó tún di court case ọmọ yìí ti dàgbà ó dẹ̀ lọ́dọ̀ àbọ̀ òun ló máa decide. ó ní bọ́mọ ṣe lọ́nu kò ló táàmù kan àṣé wọ́n fi welcome ló wọ́n welcome package. ọmọ ọlọmọ kò kú gbénu léyìí ẹja kakàn ṣe yoyo yín fún. nǹkan tá à ń gbìyànjú láti sọ ni pé a sọ wípé ká má tọ́jú ọmọ torí ọmọ náà la ṣe ń ṣiṣẹ́ àmọ́ tá a bá ṣe ń ṣiṣẹ́ torí àwọn ọmọ yìí ẹ̀ka náà máa tọ́jú ara wa ká má dà láàárẹ̀ kálé ká má dà láàárẹ̀ obìnrin nígbà tó gbọ́ ọmọ yẹn bá dé kó má bàa lórí àárẹ̀ káwọn ọmọ má fi àìsàn san oore fún wa o. Do what is within your reach. nǹkan tí àpò wa bá ká while we were doing the father and the mother role ní tí a bá lè ṣe òun ni ká ṣe má jẹ́ ká dáwọ́lé nǹkan tá a lè ṣe. Kama won't pay no, I don't want these children to see me as a failure. I don't want my husband to see me as a failed mother. Pé ṣé kò tán ní díẹ̀. In as much as ẹjọ́ agree ní kì í ṣe pé bóyá o fagídí káwọn ọmọ yẹn tó bá fagídí kó wọn tí ń ṣe ń pé bóyá formal separation. Ó dẹ̀ yà o. Ọlọ́ọ̀bá ń gbọ́ because those children will go back to their father. Bàbá náà sọ story tiẹ̀. Bẹ́ẹ̀ náà dẹ̀ làwọn bàbá náà àwọn bàbá kan náà wà tó tẹ́ pé ìgbé ayé obìnrin ìròrí obìnrin ló wà lórí wọn. Òkè lè kúrè ní so wọ́n á kó gbogbo àwọn ọmọ yẹn wọ́n á kó wọn sọ́dọ̀ wọ́n á wá make sure wípé àwọn bà ìyá àwọn ọmọ yẹn jẹ́ so that they will not have contact with their mothers. Let me shock you, I have someone ọmọ 5 ló nìkan dátọ́ ìyá yẹn Ọlọ́run á ṣe dáadáa burú díẹ̀ jí dáadáa ṣe mọ̀ obìnrin òun kàn ń gbé luxury life kiri ní ẹ̀ bá ti wá tó sọ́nrí mọ́ yóò gbowó lọ́wọ́ ẹ̀ yóò kó àpò bẹ́lẹ̀ bá ti wá Ọlọ́run ṣàṣe ó wà máa zo wealth olówó ṣe gbogbo ẹ̀ báwọn ọmọ yìí ṣe ń parí yunifásitì nǹkan ló ń fà wọ́n lọ sókè òkun ṣé ẹ dẹ̀ mọ̀ pé àwọn ọmọ yẹn wọ́n ti bà wọ́n jẹ́ wọ́n jẹ́ kí ìfẹ́ wà láàrin ọmọ àti ìyá ṣùgbọ́n ìyá yìí ready láti fún wọn ní soft life tí bàbá ò lè fún wọn torí too thick and thin ni bàbá fi ń tọ́ wọn pẹ̀lú àìmọye ìyàwó nínú ilé tó yẹ pé àwọn àtọmọ báyìí they are like this bàbá náà bitterness tó ti ní towards ìyá wọn tó ti bà àwọn ọmọ náà jẹ́ ńkọ́ àwọn ọmọdé ìrànra ń jáde ńkọ̀ọ̀kan bí ìyá yẹn ṣe ń fà wọ́n tó ń fà wọ́n ibi tí mò ń lọ bàbá yẹn was like èmi tí mo jìṣẹ́ jìyà lórí yín àtọ́tẹ̀jì ni ìyá yín ti kó yín lẹ̀ tó ti lọ ó fẹ́ káwọn ọmọ yẹn lọ bọ́kọ́ nínú òkè òkú lòkúrè so today ìyá yẹn ló ń gbádùn àwọn ọmọ yẹn tẹ́ bá wọn pé máa separate do it formally kó ní kálukú máa lọ kẹ̀dẹ̀ decide ọwọ́ ta lọ́wọ́ máa wà tẹ́ bá ti sọ yẹn tán ẹjọ́ tún jókòó sórí round table náà obìnrin yẹn jọ let's kayara one brain báwo la ṣe máa tọ́jú àwọn ọmọ yìí báwo la ṣe máa sanwó school wọn tó bá fẹ́ kù díẹ̀ káàtó ká ní àwa náà àmọ́ ipa máa dá sí i ṣùgbọ́n tó bá gbé ẹrù tó gbóṣù káàtì tó sọ̀rọ̀ di káyà kókó.
Ọlọ́run má jọrun òkan. Wọ́n máa fàdàbí lórí àwọn. Àdàbí tí mi ìbá jẹ́ ìṣèjìyà ilé lórí. Kò tí ì kan máa náà bitterness yẹn náà ni ó fi lò gbèsè ayé ẹ̀. Àdàbí tí tó bá yẹ pé ńgbà tí àwọn Tèmítọ́pẹ́ tí wọ́n raṣọ ẹbí tó yẹ pé owó lè sáré ká. Mi lè bá wọn rà á lọ bèrè mi dáadáa bí iṣẹ́ mi. Èmi ló raṣọ bí o ló ń ṣe kíní kan. Lónìí lónìí advance salary gan ó sì lọ rẹ́rẹ́rẹ́rẹ́. N tí ń ṣe yóò sì tí ì tán náà ni bitterness ẹ̀ náà tó ní ẹ̀ táwọn ọmọ ti ń ṣe dáadáa tó yẹ kó gbé gentle jẹ kò lè gbé gentle jẹ because to her pé òun deny ara òun sọ wípé ká má deny ara wa nítorí káwọn ọmọ wa yìí kan bá lè gbáyé rọrùn but kì í ṣe pé ká máa inconvenient ara wa débi pé a máa fọwọ́ ba ìlera wa time táwọn ọmọ yẹn ti wá tán ti tó tán táwọn náà ti fẹ́ máa ṣe rere mo sọ wọn kan lẹ́ẹ̀kan pé ọjọ́ orí ó rọra ń lọ sókè díẹ̀ ó dẹ̀ ní àwọn ìṣòro tó rọ̀ mọ́ ìpèníjà àgọ́ ara yìí lọ́jọ́ ogbó nígbà tá a bá ti àìsàn ọjọ́ ogbó ó di dandan o nígbà tá a dẹ̀ ti wọ́kọ̀ para wa ànímọ̀ àti gbẹ́mí gbóná ìgbà yẹn láwa máa dé wẹ́rẹ́ àwọn ọmọ wa wọn ní fi wọn yí flower san orí o ó wà máa gbọ́ pé the best casket the best kini kan mommy deserve it I will give her a befitting burial I will give daddy a befitting burial níbo bàbá kan ní ojú ayé ẹ̀ àwọn ọmọ yẹn kọ́ school lórúkọ àwọn òbí wọn wọ́n kọ́ estate lórúkọ àwọn òbí wọn and the parents àwọn méjèèjì ọkọ àti bàbá àti ìyá ni pé in fact táwọn bá kú lẹ́nìí they are fulfilled so kì í ṣe oògùn wọn wá ń rà oògùn kínní kan mú mi ti tán èmi ni máa rà ní mọ́ọ̀tì yìí o èmi ni máa ṣe kínní kan o Ọlọ́run ní jẹ́ kí ti wá rí bẹ́ẹ̀ yẹn agbára lọ́wọ́ Ọlọ́run let's take care of our health. ẹ jẹ́ ká máa rántí pé oníkálukú ló lẹ́lẹ́dàá ẹ̀ nǹkan tó dẹ̀ ń bíyàn máa bíyàn tíjà bá dá ẹ̀yin àtìyàwó yín pọ̀ lóòótọ́ ń sọ pé níbi tẹ́rin méjì bá ti ń jà koríko abẹ́ ẹ̀ nìyá máa jẹ koríko yẹn dẹ̀ làwọn ọmọ báwo ló ṣe máa rí nínú yín lọ́jọ́ alẹ́ omijé tẹ́ẹ̀sùn lọ́jọ́ alẹ́ yẹn wá ìtẹ́ ẹ̀ pàkítí múlẹ̀ kẹ́ ẹ̀ ṣe ojúṣe yín lórí àwọn ọmọ yìí kẹ́ ẹ̀ lè bá lẹ́nu ọ̀rọ̀. so many apprehends ẹ̀ẹ́dàgbà ìdògbò and lórí ètò yìí àkànkì ń sọ̀rọ̀ lásán so our cake Aunty Lola Osoyin, our cake. Tokunbo Adewale, our cake. Abdurrafi Adebayo, Sherry. Mukaila Mudashir, Ashikpa Bodai. Yes. Tó bá nà lẹ̀ ní ẹ̀mẹ́ẹ̀dọ́gbọ̀n. Ibi tí o bá jọ abẹ̀bẹ̀ sí tó máa fi pẹlẹbẹ lẹ́lẹ̀ ibẹ̀ ló fi máa lílẹ̀. Ó rọ̀ mí fún mi rí náà. Ó rọ̀ mí fún mi rí sachet water. 100 naira, yes. Omi. Yes. Ṣé kòrò ẹnu bá tẹ̀lé tó mú tán? Kòrò mi inú mo rántí. Ẹ̀mùkẹ́ má dábùrú ẹ̀ lọ́hùn. Ẹ̀mí yágùn lágbára lọ́wọ́. Happy birthday o. Amen. Ẹ̀rọ àwọn Pella àti Jarvis. Ṣé kò ṣe pé skit náà ń ṣe fún wọn? Títọ́ wọ́n prepare fún wedding lọ́wọ́. Wedding owó? Wedding, wọ́n prepare fún wedding lọ́wọ́. Okay, wọ́n sọ pé àwọn expect 400 guests. Gbogbo wọn yẹn tó o bá dẹ̀ ti wáṣọ ẹbí o wọlé. Èló wà láṣẹ bí 700,000 naira ní ọ̀pá mẹ́jọ fáwọn ọkùnrin. Nígbà tí mo wá ṣe wá jẹ́ 280 million naira 280 million naira ló fẹ́ fi ta aṣọ ẹbí. Ṣé máa fún wọn lórí irú party bẹ́ẹ̀ yẹn so far they have figures. Okay. Èèyàn ni wọ́n ń pè not èrò so they have their own guests. So àwọn 400 yẹn wọ́n ní guests tiwọn. Yeah. For them to come up with a figure láti mọ̀ wípé èèyàn. Àní o tí wọ́n mọ̀ pé o ti wá customize package yẹn lórúkọ àwọn guests tó ẹ̀. Títí lẹ́bùn pé àwọn tí kò korúkọ wọn they are now begging pé káwọn ra box yẹn. Pé àjọ ó wà lẹ́nu. Sọ pé ṣé ibẹ̀ yẹn náà mú ọ làlùjọ náà ni. No, class. Ṣé bẹ́ẹ̀ ló máa gbà lọ? Class wọ́n sọ pé ṣé wọ́n náà wà bẹ́ẹ̀. Wedding èmi náà wà bẹ́ẹ̀. Lórí ìnáwó ná 700,000 ṣe 700,000 naira aṣọ lọ pati ó ń pati. Yes. Àwọn kan tí wọ́n ń bẹ̀bẹ̀ fún. Tó bá important ṣé kò ní korúkọ ẹ̀ máwọn tó ń expect. Àbí ṣáà làkàyè wá yòrò. Kò yòrò. One proof class. Which kind of class?
kí ni kíláàsì yẹn fẹ́ dà láyé wọn ìgbà tí Davido ṣe ṣàgbàgbé ẹ̀ ni ìgbà táwọn Priscilla ṣé mo pé immediately ni ọkọ Priscilla fi $1 san owó tiẹ̀ ó pọ̀ ńlẹ̀. And that's why I said it's wedding of class. So orúkọ wọn ti wọnú group of in their own circle. That is ntonshenu. What? So there's something that is on the internet again. There's this woman. Tí ó bímọ, ó ṣe CS be 2 weeks ago. The husband àmọ́ nǹkan tí wọ́n bá débẹ̀ o. Ọkọ ẹ̀ ṣáà ná. Ó wá sórí internet ó ń sunkún. Gbogbo àpábí tọkọ ti ná. Ọmọ tó ṣẹ̀ṣẹ̀ CS oṣù méjì. Yes, exactly. Ó wá ń sunkún. Ó wá ń ná ẹsẹ̀ sókè báyìí. Ẹ bá rí gbogbo ara ẹ̀ bálabàlà báyìí. But ṣáwọn ọkùnrin yẹn máa ń mọtí ni. Ṣé wà under spell ni or what? You know, my question is, kò gbọ́dọ̀ jẹ́ àkọ́kọ́ nìyẹn. Ó ti máa ń nà. Because tó bá jẹ́ àkọ́kọ́, kò lè jẹ́ àkọ́kọ́ one. Because the reason tí mo ṣe ní kò lè jẹ́ àkọ́kọ́, ó ṣe CS ni. For that woman to come on the internet láti máa fi hàn àwọn èèyàn pé ṣé wá rí báyìí o. You know, you can deduce. For her to come online láti máa sọ pé òun ṣẹ̀ṣẹ̀ CS 2 weeks ago. 2 weeks not even. Ó wá ná òun exactly. I think àwọn obìnrin is high time we sit ourselves down. Ká fi mọ̀ wípé níbo ni lílù ti bẹ̀rẹ̀. Ọlọ́run má yẹ kí yà mọ́ àlá. Kí ló ń jẹ́ lílù ní marriage? Àwọn kan wà tó jẹ́ wípé ó bá fi lè gbá wọn lẹ́nu. Okay, mo ń gbọ́ program kan. Wọ́n wá bẹ̀rẹ̀ ọ̀pẹ́ ṣẹ́ ìnà ìyàwó yín rí. Nínú ẹ̀kan péré náà mo fọ́ lẹ́nu rí. Mo juwọ́ sí i. Ó juwọ́. Máa bẹ̀ wá. Mo juwọ́ sí i. Presenter yẹn kept on asking, ṣé ẹ gbọ́ nǹkan tí mo bèrè lọ́wọ́? Mo ní ṣé ìnà ìyàwó yín rí. Mo juwọ́ sí i báyìí ni. Ìyẹn wá ní ẹ wá ọmọ Yorùbá ni Yorùbá mo ń sọ Yorùbá lẹ́ ń sọ. Ṣé ẹ jáde ṣé ẹ ṣe báyìí sí mi? Nígbà tá à ń dà mo juwọ́ sí good ibi tí mo lọ ni. Gbà tá à ń dà lẹ́ juwọ́ sí. Ṣé ẹ jáde kó òun lé ńgbà tá à ń dà kẹ́tó? Mọ̀ túmọ̀ kan juwọ́ sí yàn ni. Ó dààmú ná. Á tẹ̀ mélòó? Tí n bá kà dáadáa yóò tẹ̀ 12. Péré ó yẹ kó fi only sí. Jẹ́ mo máa ń rò pé ṣé wọ́n fi ìpéyàwó yẹn ọmọ ọ̀dọ́ ni àbí ẹrú. Kò fẹ́ yé mi tó o. Wàá kàn dẹ̀ gbọ́wọ́ sókè wàá máa nà ìyàwó ẹ̀. Ó wá mọ̀ kan ó máa ń kàn tó bá tún wà nà tán wá tún wá bá ní fún. Ẹni tó gbára dúró tó yí ó sílẹ̀kùn. Tó bá gbára dúró ó máa ṣe léṣe. Ó ti di rape. Ìyẹn kò yàn ń ṣe kí lorúkẹ that is not sex, that is rape or therapy. So to some people it is therapy. Anyway, we'll be right back with our guest and the topic for today. So don't touch the dial. We'll be right back.
káàbọ̀ padà bó ṣe ń lọ létò as e dey go ṣé mo gbà tá à ń lọ lẹ́ǹkan mo sọ fún wa pé tá a bá padà dé àwa àti àlejò wa àti àkòrí nǹkan tí a máa gbéyẹ̀wò lónìí òun náà ní nǹkan tí a máa ṣe ní ẹnu lọ́lọ́ yìí I think like 2 months ago there's a news on the internet nípa dókítà kan tí ilé ẹjọ́ tó fa gbogbo dúkìá ẹ̀ lé ìyàwó ẹ̀ àkọ́kọ́ àti àwọn ọmọ ẹ̀ márààrún lọ́wọ́. Kí ni nǹkan tó ṣẹlẹ̀? A gbọ́ wípé àwọn lọ́kọláya yẹn wọ́n jọ bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni. Ìgbéyàwó yẹn wọ́n lọ́mọ 5 and the course of the marriage wọ́n ní ilé ìwòsàn ńlá tó gbajúgbajà nílùú Èkó. Lẹ́yìn ìgbà yẹn àwọn méjèèjì it is not really ìpínyà wọ́n ṣe gàyà fúnra wọn, let me use that word because it is not separation. Àwọn méjèèjì kan ṣàrọ̀rọ̀ àdọ́gbọ́n ṣe gàyà fúnra wọn ni and ṣíṣe gàyà fúnra wọn yẹn ó wá take like 20 years. In the process àwọn náà rí arábìnrin kan náà tóun ti ṣe gàyà fún ìyàwó ẹ̀ fún ọkọ ẹ̀. She was living alone, àwọn méjèèjì jọ pàdé so wọ́n di lọ́kọ-láyà, wọ́n ń gbégbé ayé lọ́kọ-láyà. Wọ́n dẹ̀ ṣàbíyamọ fúnra wọn àwọn méjèèjì. She has children for the man. Dókítà yẹn ṣe gbàgbé. Meanwhile ìyàwó ti bí àtàwọn ọmọ márààrún àwọn náà ń gbégbé ayé tiwọn lọ. Ọkùnrin dókítà yẹn àti ìyàwó ṣàní lọ́kọ-láyà làwọn méjèèjì. For 20 years they were together. Ìgbà tó yá ọlọ́jọ́ dé bàbá yẹn kú. Ìgbà tó kú ìyàwó kejì, let me use it as ìyàwó kejì kó lè bá yé wa, ó fìdí lé gbogbogun pé àwọn làwọn ní wọn àtàwọn ọmọ òun làwọn jọ máa gbádùn ogún ọkọ àwọn. Ìyàwó àkọ́fẹ́ àti àwọn ọmọ ẹ̀ márààrún gbalé ẹjọ́ lọ wípé ìyá àwọn òun sì ní ìyàwó ojúlówó ìyàwó torí pé kí ni there was no separation for that 20 years tí wọ́n fi jọ gbé tí bàbá wọn fi kúrò nínú ilé tó fi lọ fẹ́ obìnrin míì. Wọ́n fà fódìdí ọdún 5 àbálò àbábọ̀ ilé ẹjọ́ dá ìyàwó àkọ́fẹ́ àti àwọn ọmọ ẹ̀ márààrún ó dá wọn láre. Wọ́n gba gbogbo dúkìá o fún ìyàwó àkọ́fẹ́ àti àwọn ọmọ ẹ̀ márààrún tí wọ́n sì ní madam kejì tí wọ́n wà pẹ̀lú fódìdí 20 ọdún wípé wọn kì í ṣe legal wife. Kò jẹ́ bó ti jẹ́ báyìí nǹkan tí a máa gbéyẹ̀wò lónìí òun náà ni nǹkan tí a lè pè ní gbígbé pọ̀ láì ṣe ìgbéyàwó, ìpínyà àti ìkọ̀sílẹ̀. Kí ni nǹkan tó fi ń sọ nípa ẹ̀? Cohabitation, a marriage, separation and divorce, the legal perspective. That is our topic for today and that is the background to our discussion today. Àlejò pàtàkì wọ́n ti wà níkàlẹ̀ pẹ̀lú wa. Fúnkẹ́ bá mi kí àlejò wa. Ẹ jẹ́ kí a máa kí akọ́ṣẹ́mọṣẹ́ onímọ̀ nípa òfin ọ̀gbẹ́ni Tolúlọpẹ́ Isaac Ayéwùmí káàbọ̀ sórí ètò bó ṣe lọ. Inú wa dùn láti rí. Inú mi náà dùn láti wà pẹ̀lú yín. Thank you. Ẹ ṣé gan ni barrister, you're welcome. Ẹ gbọ́ story yẹn. Yes. Mi mọ̀ bóyá ẹ ti gbọ́ tẹ́lẹ̀ àbí you're hearing it for the first time. Nǹkan tó kálí káràtà ní gbogbo èèyàn ló gbọ́ sí, so yes it is a known news tí gbogbo èèyàn mọ̀ sí. Kí ni nǹkan tó really bind marriage under the law? So nǹkan tó really bind marriage under the law is stated under the Matrimonial Causes Act and under the Marriage Act. Kí ló sọ? So Marriage Act àti Matrimonial Causes Act àwọn òfin méjèèjì yẹn ló really mú ló jẹ́ ká mọ ìtumọ̀ statutory marriage ló ṣe ìpilẹ̀ṣẹ̀ statutory marriage ní ìlú yìí. So méjèèjì dẹ̀ sọ wípé ọkùnrin kan àti obìnrin kan táwọn méjèèjì ti dàgbà tí ò ṣe pé bóyá ìkan jẹ́ infant ìkan jẹ́ adult, both adults táwọn méjì dẹ̀ consent tán agree pé yes jẹ́ ká fẹ́ra wa ṣó eyín báyìí. Pẹ̀lẹ́nu. Pẹ̀lẹ́nu of course tán máa ti consent pẹ̀lẹ́nu tán ti agree láàrin ara wọn pé a fẹ́ marry the next appropriate thing is wọ́n pa àwọn fẹ́ fẹ́ra wọn pa àwọn fẹ́ fẹ́ ara wọn. Kí ni fífẹ́ra yẹn?
báwo ni wọ́n ṣe ṣe tó fi mọ̀ páwọn ti fẹ́ ra wọn kí là ń pè ní ìgbéyàwó. òun náà nìkan tí mo fẹ́ explain fún yín báyìí olóòtú wípé ìgbéyàwó jẹ́ nǹkan tó jẹ́ wípé òfin gbọ́dọ̀ lọ́wọ́ sí. They issue a certificate of marriage at the registry to bind both parties together. Okay, fine. Ẹ̀yin méjèèjì yìí o ẹ ti gbà láti ṣe lọ́kọláya. And òfin wá fi àṣẹ múlẹ̀ sí pókè o. Lẹ́yìn marriage tẹ́ ṣe yìí láàrin ara yín, you cannot contract any other marriage outside the statutory marriage. Under statutory marriage. Nǹkan tó fi sọ nìyẹn. Are you saying ni pé kò tí ì sí ìgbéyàwó láàrin obìnrin àtọkùnrin tó jẹ́ adult? Yes, ma'am. Tó ń jọ ń gbé papọ̀ bíi lọ́kọláya tó ń bímọ láì ṣe pé bóyá wọ́n fẹsẹ̀ òfin tọ́. So explanation mi ni wípé ọkùnrin àti obìnrin tó jọ ń gbé papọ̀ òfin ò rí wọn bí lọ́kọláya. Cohabiting. Wọ́n jọ ń bímọ. Wọ́n kàn jọ ń gbé papọ̀ wọ́n dẹ̀ jọ ń bímọ. They are just cohabiting. Thank you for that word. Mo try láti avoid pé kí n má lo òyìnbó. You can speak English. Okay, so it's just simply cohabitation. Wọ́n kàn jọ ń gbé wọ́n dẹ̀ jọ ń reproduce. Yes. Is it only the law, the court, that can bind a marriage? Well, of course. Òun náà ni mo ṣe fẹ́ ṣàlàyé fún wa wípé even ìgbéyàwó tá à ń sọ yìí gan ó pín sí oríṣiríṣi ọ̀nà. Ẹ ṣe wò. So I need the statutory marriage. Ìyẹn ni táwọn pè ní court àbí. Exactly. Táwọn èèyàn ń pè tẹ́ àwọn èèyàn registry. Táwọn èèyàn ń pè ní pé wọ́n ṣe court marriage. Ṣé ti yín báyẹn? That's the first one. And then ní ìta pè ní native and customary marriage. Ìyẹn ni wípé the traditional wedding. Tá máa gbé nǹkan àná ìdáná. Exactly, ìdáná. Okay. And adẹ̀tún ní ìkẹta tó jẹ́ the Islamic marriage. Nikai. Yes, that's nikai. Ṣé ti yín báyẹn? So and there are different guidelines for these marriages. That is oríṣiríṣi ìlànà bá ṣe lè ṣe pókè tí má fẹ́ ṣe statutory marriage ìlànà tí mo ní láti tẹ̀lé kó tó lè wà binding pé yes ìgbéyàwó tá ṣe yìí lọ́nà òfin yìí ó like pé òfin lọ́wọ́ sí nítorí pé ìlànà òfin la lò. And the native and customary marriage as well, they are laid down principles. Ó gbọ́dọ̀ jẹ́ láàrin consenting adults. Bàbá àti ìyá ọmọ náà gbọ́dọ̀ fọwọ́ sí. Wọ́n gbọ́dọ̀ san dowry and all of that. These are laid down rules. Pé okay, tẹ́ bá fẹ́ kí native and customary marriage yín kó jẹ́ ètò jẹ́ wípé ó valid ní abẹ́ òfin àbí ní abẹ́ native law. It has to be done properly. Okay. So nǹkan tí mo sọ nìyẹn. The properly of it is to dáná, to pay dowry, yes, to gbéṣu lọlé, exactly, and that's all that. For the native customary. Ṣé law wa recognize such marriage? So kì í ṣe pé bóyá lọ sí customary court láti gba certificate tó pé ọkọ àti ìyàwó wọ́n kàn pẹ́ bíjọ wọ́n dẹ̀ dáná wọ́n sanwó orí. Yes, nǹkan tí native. tí ó bá wá di pé wọ́n fẹ́ ìpínyà fẹ́ wá dé wọ́n ń jà. Yes. Wọ́n kálukú fẹ́ lọ lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ má gbàgbé pé court kọ́ ló so wọ́n pọ̀. Òun náà ṣé court ló máa tún wọn ká? Òun la fi ní customary court. Customary court is embedded towards the custom and native law of the land. So they deal with the customary laws of the land. That is to say, òfin ìbílẹ̀. Òfin ìbílẹ̀. Ẹ ṣé olóòtú pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ yá mi. Òfin ìbílẹ̀. So iṣẹ́ táwọn ń ṣe nìyẹn. Ṣọ́rọ̀ mi yẹn. So ẹ̀kọ́ tí. tó máa irú àwọn yẹn tó kì í ṣe pé bóyá wọ́n lọ sí court lọ gba wedding certificate tó bá di pé bóyá wọ́n fẹ́ jà tí ìpínyà bá dé customary court náà máa lọ láti tú wọn ká kò kì í ṣe pé bóyá wọ́n máa tú wọn ká ní ìlànà wípé wọ́n lọ sí court láti da ìgbéyàwó rú since tó jẹ́ pé ìdáná owó orí òun nìkan náà san wọn lọ sí registry wọn ṣe customary wedding. Customary wedding ní registry kò ń ṣe okay, so the thing is native and customary law
kò ṣe pé there is a particular place tó jẹ́ pé a ní láti lọ fi orúkọ sílẹ̀ pé èmi lágbájá ọmọ lágbájá. kí wàá ló máa jẹ́ evidence. àwọn number one àwọn èèyàn tó kọ́kọ́ wá witness pé wọ́n wà ń bẹ̀ nígbà tẹ́ ṣe yes during yes tẹ́ bá ti lọ sí customary. so pé à ń pe guest síbi wedding ó wà important. of course witnesses are important. no witnesses pictorial evidences pictures videos. of course so yẹn àwọn pictorial evidences àwọn pictures stay ya àwọn bẹ́ẹ̀ ṣe jó wọlé bẹ́ẹ̀ ṣe gbogbo àwọn kìíní yẹn náà lọ máa lọ tender ní court. okay like this other woman ẹni tí doctor yẹn lọ kó bá you know she was mentioning pé àwọn wà legally married and all that though customary làwọn ṣe pé ó lọ sílùú àwọn ṣe traditional wedding wọ́n wá béèrè lọ́wọ́ ẹ̀ pé àwọn mélòó náà jókòó ó láwọn parent ò ní oya where is the evidence pé wọ́n jókòó wọ́n dẹ̀ san nǹkan rí ẹ̀ she could not present it. so àwọn tó máa ń ṣe wedding tí wọ́n take picture tí wọ́n ṣe fídíò wọ́n ń ṣera wọn ni. Ọlọ́run ní jẹ́ ká ṣe wedding tá a lè take picture. àwọn kan wà tán láìkẹ́ o wọ́n rò pé I need a picture. That's on the lighter mood. Sherry, these are evidences, pictorial evidences like bí olóòtú ṣe sọ síwájú pé these are evidences that you have to show the court. Wípé tòótọ́ o. Ó gbóṣù wálé wa o. Àti arákùnrin yìí o àbí arábìnrin yìí o. Mo sanwó orí ẹ o. Àjọṣe ìgbéyàwó tó dé láàrin. Ó wà very important. Very very important. Ẹ sọ̀rọ̀ nípa types of marriages you did not mention this church marriage. Okay. Okay, so. Àwọn ò ń lọ church tí wọ́n ń ṣe kí lorúkọ ẹ̀. Yes, you are right. Correct. Bókàn jẹ́ wípé Sherry àwọn èèyàn ti fi àìmọ̀kànmọ̀kàn wọ́n ti fi da ojú gbogbo ẹ̀ papọ̀. Don't know. Ẹ ṣé olóòtú. Sherry, the church marriage is basically, let me say, a tradition. A blessing. Something like that. More like, okay, mo kọ ká lọ síwájú Ọlọ́run. So our pastor can come to our house láti wá bless wa instead of going to church. The only issue ni wípé there are places called licensed place of worship. Tó jẹ́ wípé àwọn minister of interior and Ministry of Interior tó máa accredit àwọn centers yìí. So they are licensed place churches. Yes, so they tó jẹ́ wípé they have the license to conduct marriages. Certificate tó bá fún wa lọ́jọ́ yẹn kọ́. The certificate in such centers is valid. Is a valid certificate. We can use it as well. Tó bá di pé ìjà ṣẹlẹ̀ láàrin. Of course. So àwọn èèyàn máa ń pè ní church marriage. Meanwhile, in the real sense of it is still under statutory marriage. If the church is registered under the Ministry of Interior. Of course, if the church is a licensed place. So ká tó ṣe wedding kan tá bá sọ pé à ń lọ church, it's behoved on us to ask. Of course. Is the church registered? Is it licensed to perform marriages? Kí ni nǹkan ká máa béèrè. Kí ni nǹkan tí ó. Ṣùgbọ́n tí ó bá jẹ́ wípé wọ́n wà registered láti solidify marriage yẹn, should we now go for that to do statutory marriage, then this other one now wá jẹ́ bí blessing? Of course. Statutory marriage tá a ṣe yẹn ló jẹ́ kí marriage yẹn wà binding under the law. If the place of worship tá a ti lọ jó tá a ti lọ yọ̀ tí ò bá kí n ṣe licensed place of worship, it's just mere celebration and mere ceremony. Doing the three together, one called double decker, a ṣe traditional wedding àti gbéṣù lọ, a wá ṣe registry, a tún wá lọ ṣe church. So far tó bá ti jẹ́ pé ẹnìkan náà la ṣe gbogbo ẹ̀ fún. Ṣó ti yẹn báyìí. Ṣé kò ń ṣe repetition? Well, ẹni tó bá lówó tó wùn láti ṣe bẹ́ẹ̀ kò sófin tó sọ pé kò lè ṣe bẹ́ẹ̀. If you tó bá jẹ́ pé ẹni yẹn náà ni ẹni tó fẹ́ fẹ́ ọ tó fẹ́ ṣe gbogbo mẹ́tẹ̀ẹ̀ta fún for traditional marriage and àwọn méjèèjì ti agree láti go up separate ways nǹkan work mọ́, how do we go about it? And so also for other. For the traditional, the native and customary marriage, of course, the right place is to go to the customary court, like I said earlier. Okay. Kò kí n ṣe pé kẹ́kọ̀ọ́ fira yín sílẹ̀. Of course, àwọn ìdí tí ó ṣe wà preferable pé kẹ́ ṣe ní ìlànà tó tọ́ ní nítorí wípé torí ọjọ́ ọ̀la. Ẹnìkan lè decide pé òun fẹ́ lọ marry pé òun fẹ́ lọ jẹ́ orúkọ ẹlòmíì. Mi ò ṣe mọ́. So that a lè àti kọ́ra wa náà. wípé a pínra
pé ẹ kò lọ gbé nílé ibòmí mi náà ń gbé nílé ibòmí ìyẹn is that simply separation. It is not divorce. Of course ẹ ṣe ń jó orúkọ orúkọ pẹ̀lú bá ṣe separate yẹn à ń jà. ìjà ní tàbá ń jà kò ń ṣe bí tí ká kú. Okay, now at separate living separately ìyẹn ò mean divorce. No, but now, okay, for customary court, I ask, for customary, for the traditional marriage, yes, we want to go our separate ways. You said we will go to customary court. Customary court, Láti lọ ṣe the appropriate dissolution. Yes. Take step here. A wife for him. Ẹni tó bá ti wùn láti kò sẹ́ni tí ò lè decide nínú parties méjèèjì pé èmi ni mo kọ́kọ́ fẹ́ lọ. Kó tẹ̀ tó di pé bóyá àwọnú ìgbéyàwó kí ìpínyà tó dé as youth don date don àbí don look out for pé àwọn fẹ́ marry kí gangan ló yẹ kó wà ní mindset àwọn méjèèjì pé afẹ́fẹ́ra wa o kí ni tó yẹ ká kọ́kọ́ ṣe. Okay, so gba afẹ́fẹ́ra wa àwọn nǹkan tó yẹ ká kọ́kọ́ ṣe. Lábẹ́ òfin. Lábẹ́ òfin ni wípé ká kọ́kọ́ lọ so lábẹ́ òfin basically ni wípé you write to the ministry of can I remember what that ministry is right now. You write a notice to them. I think the Ministry of Interior as well. Yes. Okay. You write a notice to them and then they call you for basically interview or probably investigation. Write a notice that what? Pé èmi àti ẹni yìí o àti àfẹ́jọ fẹ́ra wa. So notice of intention ní ká wá pè yẹn basically a notice of intention. Yes. Nǹkan tí a máa kọ́kọ́ ṣe ní lábẹ́ òfin. Ẹ tó máa pè wá kí ló fẹ́ bá wa sọ. Ó máa béèrè lọ́wọ́ yín náà ni pé ṣé ẹ ti kò ṣe pé bóyá méjì jọ connive àbí bóyá ẹ ti ń jẹ́ orúkọ kan àbẹ́ ti fẹ́ ẹni kankan tẹ́lẹ̀ rí. So these are germane questions that they need to know in order to make your marriage a valid marriage. So wọ́n á fẹ́ mọ̀ pé okay ṣé ẹ ti contract marriage kankan rí yàtọ̀ sí eléyìí tẹ́ fẹ́ wá ṣe yìí àbí bóyá wọ́n fipá sọ fún yín pé kẹ́ wá fẹ́ ẹni. So these are questions that they would ask both parties. After that? So after that, and then I think after the notice, there is a certain number of days. 21 days. Exactly. To Jeripe, then the ministry then publish this. They publish their names on Federal Gazette to know whether there is. Show more. In order to involve the public. And then after they fix a date for the marriage wedding proper. Exactly. Okay. Traditionally, you said they should go to customary court. Statutory marriage and separation fair take place. How do we go about the process? Statutory marriage. Statutory marriage la ṣe ta de fẹ́ pínyà. The best way is to go by a notice of a petition. That is, you file a notice of dissolution, to the High Court basically, because Section 2 of the Matrimonial Causes Act gives the High Court the power to dissolve all marriages when it is very clear, crystal clear, that the marriage had broken down irretrievably. So High Court ló lágbára ẹ̀kọ́ tẹ́ máa ṣe ní wípé lọ bá amòfin nǹkan báyìí and Section 15 sub 1 and 2 ó ti state fún wa àwọn nǹkan tí a lè fi sọ wípé yes ìgbéyàwó tí mo fẹ́ túká yìí o ó ti fọ́ká yányán kò ṣe tó mọ́. Kí ni àwọn steps ẹ̀? So the first one is under Section 15 sub 2A ó ń sọ̀rọ̀ nípa consummation ó ń sọ̀rọ̀ nípa pé parties I mean ọkọ àti ìyàwó wọ́n gbọ́dọ̀ after the marriage they must consummate that marriage. Ìtumọ̀ ẹni pé wọ́n gbọ́dọ̀ jọ wà papọ̀. Di lọ́kọláya. Not cohabitation, not necessarily pé ṣe àṣepọ̀. Ṣe àṣepọ̀ ní lọ́kọláya yẹn. So ṣemo that's the A on grounds for dissolution of marriage.
the B ń sọ̀rọ̀ nípa pé tí àwọn méjèèjì bá ti tó máa ti I think tó máa ti separate for a minimum of 1 year. ṣé tí wọn láṣepọ̀ tán bára wọn sùn. tí wọn jọ so ìyẹn sọ̀rọ̀ nípa desertion wọ́n pé tó bá ti kọra wọn. tó fọwọ́ kanra wọn tí ọkùnrin kan wọlé ara wọn mọ́ for how long. for a year. okay that's the first thing kò bá mi ṣe nǹkan kan wá láṣepọ̀ mọ́ o. tó máa tún ti gbé apart for more than 2 years. tọkọ ò wálé mọ́. tí ọkọ ò wálé mọ́ àbí tíyàwó ò wálé mọ́ or even tó máa ti gbé apart for more than 3 years. okay ṣé ti yẹn báyẹn so these are laid down grounds tó jẹ́ wípé section yẹn sọ fún wa pé once tó bá ti feel pé okay o mi ò fẹ́ ṣe ìgbéyàwó yìí mọ́ based on àwọn nǹkan tá a ti lay down yẹn of course you can file a notice of petition to the High Court. How many days ni procedure yẹn like you said 21 days ni tá bá fẹ́ lọ ṣe court marriage what of pé a fẹ́ so divorce? tá bá fẹ́ ṣe divorce ìyẹn we cannot say a precise time within which it would take for the dissolution of marriage to occur. ṣé while still living together ni under the same roof or that is separate la lè file divorce? tẹ́ bá ti separate lè lè file tẹ́ bá ń gbé papọ̀ nínú ilé kan náà there is still cohabitation so kò possible kẹ́ file. I know of a couple wọ́n ti mi ò mọ genesis wàhálà wọn bọ̀ wọn ò fẹ́ra mú in fact àwọn kálukú ti lọ separately after like 10 years the man wa decide pé òun fẹ́ remarry ó dẹ̀ ṣe wedding ó ṣe normal wedding lọ church ṣe dáná stuff like that the first wife yẹn bó ṣe wá nìyẹn pé láyé kò lè ṣe wedding pẹ̀lú another person marriage yẹn túká o without pé bóyá the present wife tí máa yẹn fẹ́ bóyá wọ́n jà. tí máa gbọ́ yín dáadáa. there is an existing marriage. there is an existing marriage and it was resolved for like years. ọ̀rọ̀ illustration tí aunty mi yìí tán fún wa ní nígbà tá a bá kọ́ bẹ̀rẹ̀ nìyẹn Sherry, the law is crystal clear about these things. tó bá fẹ́yàn under the statute and court with the thief. but ìyàwó yẹn o the first wife yẹn o ready láti divorce. kò ready kí. but wọn gbé papọ̀ as husband and wife. so far ti in fact àwọn ọmọ wọn ti di adult tán ti ń bímọ nílé ọkọ. as long as tí court ò bá ti give an order for dissolution it is called first order tó máa give is a decree nisi and then from a decree nisi after 3 months it becomes an absolute decree so tí court ò bá ti give decree absolute. fọwọ́ sí o. once the court had not given a decree absolute on an existing marriage the marriage ceased to exist. I mean, the marriage is seen as being existing. Let's look at Dr. Toyin tí à ń sọ̀rọ̀ nípa wọn yìí Ajayi, though he's late now. Charles sọ wípé while he was still alive he committed bigamy because then there is an existing marriage but one just separates for 20 years ó dẹ̀ lọ cohabit with another woman then this woman tó lọ padà bá náà Charlie sọ pé òun náà commit bigamy because there is an existing marriage for her too. Of course, the law is clear. Of course. Kí ló fi sọ nípa bigamy? No, Sherry, òfin wà explicit nípa bigamy pé ẹni tó bá commit bigamy in the process of your dissolution of marriage. What is bigamy? Bigamy ni in the layman term, I would simply call it adultery. Yes. Ó ṣàgbèrè pẹ̀lú obìnrin mi. Ó ṣàgbèrè pẹ̀lú ọkùnrin mi. Ẹnìyàn ò sí ilé ọkọ kò dẹ̀ síyàwó lọ́ndà ẹ̀. Kò so far tó jẹ́ wípé there is an existing statutory marriage. Ó tún wá lọ ń bá obìnrin mi níta. Ó lọ kóòtì. Cohabitation basically. Yes. That's àgbèrè in marriage. Yes. So kí ló fi sọ nípa bigamy? Kéèyàn ní ìyàwó sílé. Ìyàwó tó fẹ́ legally kó wá fi sílẹ̀ kó wá lọ bá ìjìyà wà fún lábẹ́ òfin. Kí ni ìjìyà tó wà fún? Fún ìyàwó yẹn àbí fọ́kọ yẹn? Fún ìyàwó kejì tán lọ fẹ́ tó fọ́kọ lọ́kọ. Fún àwọn méjèèjì actually because there are times that even the court might award cost on the third party ìyẹn obìnrin tó jẹ́ intruder. Wọ́n pé iye báyìí as damages san. Ìgbà mẹ́wàá tó san fún.
ó máa san fún petitioner yẹn ìyàwó lé. Yes. Okay, the ọkùnrin tí wọ́n kọ́ jẹ́ kí lorúkọ first offender. Kí ni nǹkan tí òfin sọ? Àbí first offender no ṣe òun náà ni mo sọ pé the law can. Kí ló fi sọ ń pa bigamy? It's very tried pé okay o it's either a cause is awarded against you. Okay. Or kó lọ lùgbà díẹ̀ ní. Bí ọdún mélòó ní ìgbà díẹ̀ yẹn so that we will know. Mo mọ̀ pé ọdún yẹn so I guess between 3 and 7 years. Ẹ̀wọ̀n bẹ́yìn ọkùnrin yẹn le gan. Mo dẹ̀ fẹ́ kó jáde lẹ́nu ní tẹ́jọ́ kan. Wípé bá ti ṣe wọ́n láàrin ọdún mẹ́ta sọ́dún sí 7 years. Yóò lọ pa yóò depending lè on the pa. discretion of. Bọ̀ ṣé obìnrin wa wo bàbá later ó ṣà ń rí ìrìn sí ọkọ ẹ̀ pé kò ṣe dáadáa the way it should be and obìnrin wo náà nínú ẹ̀ àdùn tó máa ṣe normal pẹ̀lú nǹkan tó ti rí yẹn ó ti rí picture ó ti rí list tó ń fi dáná. Ìyàwó yẹn ò wá lè stomach ẹ̀ mọ́ ó wá involve lawyer wọ́n serve ọkọ àti the lady ní letter ọkọ yẹn ìgbà tó máa reply letter ó sọ pé irọ́ ni pé òun ò máa rí of which wọ́n ti bímọ méjì in that situation kí ni the first woman yẹn lè ṣe. So far so jẹ́ wípé kò sọmọ láàrin wọn number one that's the first thing. But ẹ má gbàgbé pé normal procedure tó yẹ kán ṣe as husband and wife òun náà ti ṣe under the law. Of course òun náà ìbéèrè tẹ béèrè náà ni mo fẹ́ fi dáhùn sí olóòtú wípé ṣẹ́rí nírú situation báyìí tó dẹ̀ wá bá lọ́ọ̀yà the best advice tí lọ́ọ̀yà máa fún ẹ ni wípé ṣo lè gbé pẹ̀lú ẹni yìí pẹ̀lú gbogbo situation tó wà nílẹ̀ ṣo feel pé o ṣì lè gbé pẹ̀lú ẹ o ò lè gbé pẹ̀lú ẹ mọ́ because like we said earlier that adultery is a ground for dissolution of marriage. Ọkọ yẹn ti ṣe. With another person. Ó commit bigamy. Of course kan tí mo sọ náà nìyẹn pé. Ìyàwó yẹn kí ni kó ṣe. Kó lọ bá. Àní ó ti wá lọ sọ́dọ̀ lọ́ọ̀yà. Ọkọ ti wọ́n ti file ọkọ àti the second wife yẹn. Wọ́n ti wá reply lọ́ọ̀yà pé àwọn ò ṣe wedding of which fact wà pictures wà tán ti fi ṣe wedding. tí fact bá wà ṣe nǹkan tó máa ṣe ò le. Ó kàn máa orúkọ ẹni tí ó jẹ́ other party yẹn make that person a party to your suit. Inú suit tó fẹ́ ṣe tó bá make sure pé o dẹ̀ rí ìyàwó yẹn serve come to court to prove your case show evidences to court that of course this marriage really happened. If the court is satisfied wípé yes you know beyond every reasonable doubt wípé òun wà satisfied wípé yes marriage tí woman yẹn sọ pé ó ṣẹlẹ̀ yìí ó ṣẹlẹ̀ tó tọ́ láàrin ọkọ ẹ̀ àti obìnrin míì ilé ẹjọ́ ní agbára láti dá sẹ̀ríà fún àwọn méjèèjì bó ṣe tó àti bó ṣe yẹ. Both of tó bá jẹ́ wọ́n kàn ń gbé bí boyfriend girlfriend stuffs. Tí wọn ò dáná wọn ò ṣe anything tán kàn bímọ wọ́n lè má bímọ gan. Wọ́n tiẹ̀ bímọ. Òun náà ni mò ń sọ ṣẹ́rí adultery is adultery regardless of course. Bóyá ó lọ sí. Tó bá cohabit pẹ̀lú ẹlòmíì tó ò dáná fún tó ò ṣe proper. Tó dẹ̀ ti lọ commit ara ẹ̀ sí wedding kan tẹ́lẹ̀. Òun náà ni mò ń ṣàlàyé fún yín. Is adultery. It's still adultery. The law states that a woman and a man they are meant to cohabit together. Ṣó ti yé yín báyẹn to the exclusion of every other person. That is the decision in I think Oluwo versus Oluwo. Ṣó ti yé yín báyẹn pé to the exclusion of every other person. Ṣé wọ́n fi àjọ Olúwo ni? It's a Supreme Court decision. Ṣó ti yé yín báyẹn so nǹkan tí Supreme Court ń sọ níbẹ̀ yẹn ni wípé ìtumọ̀ ó divine what a statutory marriage is and to the exclusion of every other person ó túmọ̀ sí wípé kò fi àlà sí pé ó dìgbà tó bá sanwó ìdáná ẹ̀ àbí tó bá sanwó ìdáná ẹ̀ ṣọ́rọ̀ mi yé is to the exclusion of every other person. Ìfọkànlọ́kọ̀ nǹkan tó ṣẹlẹ̀ sí Dr. Ajayi ní under law. Náà àwọn ẹbí rẹ̀ ló fẹ́ máa fìyà jẹ obìnrin yẹn. Àwọn ẹbí ọkọ yẹn wọ́n fẹ́ fìyà jẹ obìnrin yẹn pé àwọn ò ní fún ní nǹkan kan nínú ogún ọkọ yẹn. Ṣé ọkọ tẹ́tí ẹ̀ ń lò gan-an sef gan-an ó wrong because.
kì í ṣe lọ́kọláya under the law. Àwọn méjèèjì wọn bára wọn. Abánidẹ́ṣẹ̀ làwọn méjèèjì. Alágbèrè méjì. Alágbèrè méjì. Dájú àti mọ́mì làwọn ọmọ wọn ń pè wọ́n. Of course. What of that? Tó bá tún bí ọmọ tí ọmọ yẹn bá bí Wọ́n tún pè wọ́n grandpa. So, but unfortunate thing is, they are not married under the law. Really? They are not. And even under the native customary law, the native customary law does not see a valid marriage. It's just mere cohabitation. So, kò ní right sí property. Pín. Okay, what of tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe wọ́n ń sọ yìí o, àwa ra àwọn kan tó ti dàgbà. Bóyá màmá ti bí 60, bàbá ti bí 65. Wọ́n á pẹ́ lágbájá. Àmọ̀lẹ̀ ni yóò pẹ́ kó lọ yá mi máa sanwó orí ẹ̀ ó yá wọ́n sì lè lọ sí court lọ sí. Tó bá fẹ́ ṣe yẹn wọ́n sì lè ṣe yẹn and then it becomes a valid marriage. Ọmọ tó ti wá bí before kí la fẹ́ pa ọmọ yẹn ṣé wọ́n ń ṣe bastard. Bastard even the native customary law does not see the native customary law sees those children as legitimate children and even lábẹ́ òfin tí wọ́n fi àgbèrè bí. Of course even tó bá jẹ́ pé lábẹ́ òfin náà ni nǹkan tó tún wá fọ́nì ni wípé tó bá ní ó ní ọkọ àti ìyàwó tó jẹ́ wípé they are married under the native law and ọkọ yẹn wá lọ bí ọmọ síta ọmọ tó bí síta yẹn is entitled to the property of the man. But mi ò accept ìyá tó bí ọmọ yẹn. Ìyẹn ni. So ọmọ yẹn ò ń ṣọmọ àlè. Ọmọ yẹn ò ń ṣọ kò sí ọmọ àlè under the law. Wọ́n ti fi bàbá ẹ̀ wọ́n ni. How about in a situation whereby ká sọ pé Dr. Ajayi yẹn ẹni tó lọ fẹ́ in the course of their cohabiting together for that 20 years he wrote an estate. He did not die in estate. Okay. Ó kọ will. Okay, and died in the will, yeah. Okay. He now will all his properties to the second, the cohabiting. Oh, he died testate. Yes. Okay, with a will. Okay. But there is an existing marriage between that man and the first marriage. One dissolve kó tó di wípé kú. But he wrote a will. Àwọn nǹkan tó ní fún second wife. What happened? That's an interesting question. Sherry, the fact that you're married under the statutory law shows that you want to be governed under the statutory law. Should say so if you're writing a will, it has to be in accordance with what the statute provides. You're giving out a will. Tó bá fẹ́ include pé kí mi ò fẹ́ include ìyàwó mi. Àwọn ọmọ mi nìkan ni mo fẹ́ fún. Àti bóyá àwọn ẹbí mi kankan. That's a different thing entirely. But once to jẹ́ pé èmi àtọkọ mi lájọ jẹ̀yà o. Why tí ò ṣe ní fún mi ní ogún ẹ̀. Ṣé mo pé nǹkan tó bá sì wọ́n ni. That's his wish. No, nǹkan tó bá ti wọ́n ni. And the law supports such idea. All right, okay. But tó bá the statute says. Okay. So ìyàwó lélẹ̀ fight ẹ̀ pé no. Of course. So irú this other woman tí Dr. Ajayi yẹn lọ fẹ́ kátà ló tẹ̀ wá kọ will kó tó kú without dissolving the existing marriage. Òun náà láti sọ yẹn olóòtú without dissolving the existing marriage the law sees that marriage as being existing. Wípé so far tí law ti dissolve lókè o ẹ̀túká. Back for your 20 years separate. The marriage exists. I want you to use this opportunity to educate couples, Baba and Mama watching this show. A lot of women mọ̀ wípé a ní ẹ̀tọ́ lábẹ́ òfin. Ẹ̀yin ọkùnrin sì leléyìí ẹ rí wípé ń fìyà jẹ ni. Olóòtú ẹni kì í advise bàbá and mama ẹni sọ̀rọ̀ yìí tí sọ̀rọ̀ màmá nìkan báyìí. I say bàbá and mama couple then àwọn obìnrin náà because most times àwọn obìnrin ò kí mọ̀ jùlẹ̀ jí ó lọ la mọ̀ ń ṣe àìtí kó tún lè sọ̀rọ̀ ṣe bí bàbá àwọn mi ni. Tá a bá tí máa fi àwọn ọkùnrin kọ̀ọ̀kan kí lẹ pé alágbèrè bẹ́ẹ̀ yẹn jófin. Then because of sanity in our society, you know, a lot of gbogbo nǹkan tá à ń rí lé ní ìtàn sọ pé àwọn ọmọ yẹn wọ́n yàyàkuyà wọ́n ṣe kinní kan ni. I think wípé àwọn ẹ̀yin ọkùnrin mọ̀ wípé there is a law binding you in a marriage. You won't be doing free up and down. Well, like there's a saying, ignorance of the law is not excusable. So whether or not you know what the law says, if you contravene the law, you will definitely be punished under the law. So
fún obìnrin, and again I was going to say that kò ṣe sápá kan fapá kan sílẹ̀. It is actually applicable to the male gender and also applicable to the female gender. But one is more culpable than the other. Well, ẹ̀yin lẹ sọ yẹn olóòtú. Ọkùnrin ẹ ti kó ònú ilé wọn ti sọ kíni èmi ti filẹ̀ mo ti lọ ṣe kinní kan. No, but ibi tẹ́ ti wá plan B kiri yìí, you know some men wọ́n need to solve their existing marriage and wọ́n believe wípé because our obìnrin they see us as being vulnerable, of which we are. Ṣé mo kọ́ tó fọ́ ní olóòtú mo máa dẹ́rìn kan pa yín wípé we are onímọ̀sá kan tá à ń ṣe lọ́wọ́ ní iléeṣẹ́ wa ní ọ̀dọ̀ wa tó jẹ́ wípé ìyàwó ló ń accuse ọkọ ló ń accuse ìyàwó of bigamy. Really? Yes. How? Báwo bẹ́ẹ̀ ṣe sọ how yìí náà ni. Àwọn ò sí ń bẹ̀ sọ fún àwa ti sọ lé táwa náà rí. She had an existing marriage. Ó lọ yan àlè. Kò tẹ yan àlè nìkan, ó lọ ṣe mọ̀ mí mọ̀ níbo. With another man. With another man, exactly. So mo ṣe sọ wípé kò ṣe sápá kan. It is the society we live in. Not even the society, the world at large is quite a crazy place. But how many of such obìnrin ò ní guts tó bẹ́ẹ̀ yẹn except from rare cases like that? Ẹ̀yin lẹ sọ bẹ́ẹ̀ o. Bẹ́ẹ̀ ṣe sọ̀rọ̀ gan, ó dàbí pé ẹ ti ń dájọ́ gan. Okay, let's look at this from this angle. Kí ni òfin sọ nípa child custody tí divorce bá involve? So that's a very good question. Custody of a child is a very germane issue and an issue that the court, would love to deal with before dealing with any other issue. Because when there is an issue of a marriage, the welfare of that issue, of that child, becomes the most paramount thing for the court. Wípé ọmọ yìí o, tàbá ní ẹ̀yin méjì ti ní pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ kò sí ìgbéyàwó yín tútú ká yányán. Bọ́ ọmọ yìí báwo la ṣe fẹ́ ṣe tí ò ní jẹ̀yà, tí yà ò fi ní jẹ. And most thing tí court máa ń wò, the most germane thing tí court máa ń wò ni pé ọ̀dọ̀ ta ni ọmọ yìí lè wà nínú bàbá àti ìyá. Kí ni yastic náà fi mọ̀? Yastic tó máa fi mọ̀ ni wípé ẹni tó bá ní the first one is depending on the age of the child. Okay. Tó bá tọmọ yẹn bá sì jẹ́ infant, bóyá bí ọmọ ọdún kan, ọmọ ọdún méjì, ọmọ ọdún mẹ́ta, even up to bóyá 12, 13. Okay. Tó jẹ́ wípé ìyá court believe pé ó ní ipa tí ìyá máa kó ní age yẹn lórí ọmọ court lè award custody in that regard, ó lè award ẹ̀ fún ìyá based on the fact wípé ó ní gbàgbọ́ pé ó máa suit purpose pé okay ó wà lọ́dọ̀ ìyá pé okay ó máa rí ìtọ́jú ìyá ẹ̀ sure mi but tí ọmọ bá ti dàgbà tó ti tójú bọ́ tó dẹ̀ jẹ́ wípé bàbá ẹ̀ wà financially capable láti tọ́jú ẹ̀ tó dẹ̀ tún show ground wípé ìyá ẹ̀ bóyá ìyá ò ráyè kò lè bóyá iṣẹ́ tó ń ṣe ni. Báwọn bàbá kan máa ń yarí o whether ó wà capable or no capable a ní èmi mo bọ́mọ mi ọ̀dọ̀ èmi ní gbọ́mọ mi sọ́dọ̀. So discretion of the court. Okay. Depending on the circumstance of the case. Discretion. Yes. But under law èló ni òfin sọ pé kí wọ́n máa fún ìyá ọmọ tí ó jẹ́ pé ọ̀dọ̀ ẹ̀ ní custody ọmọ wà lóṣooṣù. Kò sí òfin ò sọ pàtó iye. So ó lè má san lówó kankan náà kó filẹ̀ kó lọ mọ dáyẹ̀ ẹ̀ jẹ. Nǹkan tí mo sọ kọ́ nìyẹn olóòtú mo kàn sọ ìbéèrè tẹ béèrè lọ́wọ́ mi ò ní èmi náà kọ́ fi follow up question. No, of course. Nítorí pé ọmọ inú àwọn bàbá kan máa ń dùn ní pé ṣe bí wọ́n ti ní ọmọ kó lọ wọ́ àtòkú àtàyè ẹ̀ mo bu wọn mọ̀ ràn. No, as irú bàbá yẹn wà responsible. Ṣé wà responsible ni marriage dàrú tẹ́lẹ̀tẹ́lẹ̀? No, máa ṣe rí i pé marriage dàrú is not even embedded on responsibility. Are you sure? It's not. Marriage ayé lóye sí wọn láàrin. Marriage ń dàrú on so many grounds. Ṣòro yín ground yẹn gan ó pín like I think from A to H ní section 15 sub 2 so section 16 náà tún wá sọ títí ẹ̀ náà ṣòro yín so ground yẹn pé oríṣiríṣi. So kò kí n ṣe nítorí pé bàbá àbí ìyá wà irresponsible nìkan ṣó yẹ yín báyẹn so but the court in most cases
ó máa ń fi more prevalence lórí pé okay ibo ni ọmọ yìí máa wà tí ìyà ò ti ní jẹ, ibo lọmọ yìí máa wà tó jẹ́, and in most cases tí court background custody fún party kan ó máa fún party kejì ní access láti máa rí. báwo ló ṣe wá fẹ́ rí nígbà èmi àti Tọ́pẹ́, èmi àti ọkọ àti ìyàwó ni wá, Tọ́pẹ́ lọmọ tá bí, wọ́n ti ní kí Tọ́pẹ́ máa bọ̀ lọ́dọ̀ mi, a dẹ̀ hate ara wa, so báwo lẹ ṣe máa wá wo Tọ́pẹ́ tí màá dẹ̀ fojú re wò yín tí kò ní síjà gbà tẹ́ bá wá wo Tọ́pẹ́. olóòtú ẹ ṣe fún béèrè yẹn ṣe rí ilé ẹjọ́ Ọlọ́run ti bá wa bless ilé ẹjọ́ to the extent that the wisdom is there ṣe yẹn báyẹn ní irú case báyẹn tó mọ̀ pé ìyá àti bàbá ata àtọjú ni wọ́n ní irú case báyẹn court máa order pé kó máa lọ pàdé ní a designated place ó lè jẹ́ eatery ó lè jẹ́ office lawyer ṣe yẹn báyẹn tó jẹ́ pé ìyá kọ̀ máa mú ọmọ ó kọ̀ lè mú sórí tébù kó dẹ̀ padà lọ sí dìmọ́tò tiẹ̀ kó lọ jókòó tọ́mádẹ̀ ti sọ̀rọ̀ tán kó padà wá mú nǹkan. ẹ̀kọ́ ṣé wọ́n ní kanda ọpọlọ irúfẹ́ ọmọ bẹ́ẹ̀ at that process. Exactly Sherry, this thing òun ló ṣe jẹ́ wípé even ká tó kọjá sí process of dissolution the court is usually very it lays more emphasis on reconciliation. Ìyá rẹ̀ ò gbádùn o. Sherry, courts máa kọ́kọ́ tẹ̀ the councils we are duty bound láti fi wọn ilé ẹjọ́ pé a ti pe àwọn méjèèjì jókòó a ti bá wọn sọ̀rọ̀ wípé because nínú petition tá a bá file there is also a colon, there is a space for that place wípé okay you need to show the court that you have tried reconciliation. Ṣọ́rọ̀ mi yé yín tí a bá tún wá délé ẹjọ́ náà tí court bá rí pé nǹkan tá à ń fà yìí ò tí ì tó pé kàtúgbéyàwó yìí ká yányányán náà ó yá ẹ̀yin ó yá lọ́kọláya ẹ tún padà lọlé kẹlọ tún rò ó sì gbà tó bá tún wá padà wá sí court tó wá sọ fún court pé aláàfẹ́ramọ́sẹ̀ gbogbo nǹkan ti bàjẹ́ ó ti túká so in that process court náà máa wá lo brilliance discretion ẹ̀ láti sọ wípé okay fine ẹ̀yin méjèèjì ó dàbí pàtà tójú ní ẹ lè ríra ẹ lè jókòó papọ̀ so access tí mo fún bàbá àbí tí mo fún ìyá ibi báyìí lẹ ti gbọ́dọ̀ jọ máa pàdé without any form of ẹni tó bá ṣorí kúkú ńkọ́? No, ẹni tó bá ṣorí kúkú náà there's a process they call committal proceeding so tó bá ṣorí kúkú pé ò fẹ́ gbé ọmọ lọ bá tún lọ padà lọ bá lawyer ẹ̀ o mọ necessary actions to file. kó tún lọ ilé ẹjọ́ mo ń ka story kan sí yìí there's a season marriage kẹ́niyẹn tó lọ study abroad ó dẹ̀ ti wà legally married to a particular girl bí báyìí though ò tí ì sọmọ ó dẹ̀ travel but láti lè ṣé kí n sọ pé ó pàlélé obìnrin yẹn kàn ṣàmọ̀ pé no he is coming back láti wá pick ẹni ẹ̀ but so getting there ó tún fall in love with another ó sì jókòó síbẹ̀ wọ́n sì ṣe marriage mi bẹ́ẹ̀ ó sì ń ṣàbíyamọ́ lọ. ìyẹn is even a serious offence tó ń lè repatriate ẹ̀ fún tó ń bá because sí àwọn wọ́n fòkò sọ padà wáyé. of course tó bá mọ the right steps and the right processes. What is the right step to take? No, the right step is basically to meet your lawyer. That's the first thing, meet your lawyer. Okay. And then your lawyer knows the right authorities to write to. And then it is also advisable that you file a notice of a petition. And in that process, sue him for her for bigamy. And show cause, reasons why pé o believe pé ẹni yìí o tún lọ constitute marriage mi ní ibi tó lọ ni àbó lọ contract marriage mi rather níbi tó lọ ni ṣọ́rọ̀ mi. but tá bá ní pé ká gbé percentage àwọn èèyàn tó ń travel àwọn couple tó ń travel so return ṣé 8.5% wọn kọ́ ni ó máa jẹ̀bi nǹkan tẹ̀sán yẹn. ẹlòmíà ni mo fẹ́ fi gbàwé ni mo ṣe wá marriage yẹn torí pé mo fẹ́ fi ní stay ni. olóòtú nǹkan tẹ̀sán yẹn is a prevalent issue that we are having currently in this country with this chapter syndrome. Yes, àìmọye fẹ́ràn àwọn èèyàn tó jẹ́ wípé. ìyá wa takú sí lọ́rùn nígbà tí ó bá gbàgbé tán pé ibi mo máa kú sí mi ò fi marriage yìí lẹ̀
ṣé dẹ̀ mọ̀ pé àwọn yẹn value obìnrin than us here. It makes the marriage void. It makes the marriage void. I mean, marriage to law contracts abroad. Yes. Because there's an existing statutory marriage. But ó fi yẹn gba stay. Èwo lẹ ló fi gba stay. Ètò owó tó ṣe lábúrò. Òun náà ni mo wá fi sọ fún yín pé òun ó lè ṣokùnfà nǹkan tó máa fi dá padà wá sí tákọ̀ jẹ́ pé tó bá máa lajú ẹ̀ báyìí welcome to BBB ni bó ṣe lọ ló bọ̀. Honestly speaking. Sọ̀rọ̀ obìnrin bẹ́ẹ̀ kò gbọ́dọ̀ ilé ìtayé obìnrin á fi kọ́rí wọnú tí ó máa mọ̀. O ní láti mọ̀. Ẹ̀bọ̀ ṣé kò wá ti bà ìrìn àjò ayé ọmọ tó wà láàrin ìgbéyàwó yẹn jẹ́? Ṣèbí torí kí wọ́n lè rí jẹ káwọn ọmọ ẹ̀ náà lè jẹ́ èèyàn ló ṣe ṣiṣẹ́ ajé lọ. Tó dẹ̀ ń sẹ́ndì owó sí wọn. Ó sì sẹ́ndì owó sílé. Ẹ̀bọ̀ ṣé mo pé. Ṣọwọ́ tó ń sẹ́ndì yẹn nígbà tó náà bá padà ṣé wọ́n tún wá tún máa ń fi ìdígbòdì. Ṣé mo pé òfin ò deal pẹ̀lú emotions. Òfin ò deal pẹ̀lú pé a ti ń gbọ́. Ó dẹ̀ ṣe bí àwa náà ló lọ ṣiṣẹ́ fún náà. The law is trite. Òfin fọ́jú. Pátápátá. The law is very trite on these things. Wípé o lè ní ìgbéyàwó kan tó jẹ́ wípé ó wà valid under the law. Under the native customary law. O lè sáré fẹ́ ìyàwó kan kò ṣe kẹṣe ìdáná kìnìkan kò lọ bòmí kò lọ tó bá fẹ́ ṣe anything tó bá. Ṣé mo pé lọ́yà ṣé mo pé story kan ṣẹlẹ̀ mi mọ̀ bóyá ẹ̀ bá wọn tàn wọ́n lẹ̀ sí ó ẹ̀ṣẹ̀ wá sí mi lọ́pọlọ ni wọ́n ṣe marriage ń bì wọ́n ti bímọ 3 ọkọ wa travel out tó lọ sí UK after 3 years nǹkan ò jọra wọn ó ṣàrí obìnrin kan tó fẹ́ fi ṣèwé tó fẹ́ fi gbàwé ó dẹ̀ sọ fún ìyàwó pé ifá wọn ní kó bóun lọ sí ọ̀dọ̀ àwọn àfáà kán bóun ṣe special kán sọ Kùránì kalẹ̀ kán bóun bí Ọlọ́run sí ìgbésẹ̀ tóun fẹ́ gbé yìí kó wà successful tíyàwó náà tara bá wẹ̀ yanná fìlà ṣẹṣọ òru ṣe gbogbo ẹ̀ pé Ọlọ́run nítọ́kọ mi fẹ́ ṣe Ọlọ́run jó bọ́ sí Olúwa jọ̀ọ́ nǹkan along the line àmọ́ bóyá ọkùnrin ẹ̀ ṣàwà faithful bí mo ṣe rí scenario yẹn sí ẹ wá mọ̀ pé ó sọ gbogbo ìrìn àjò yẹn ó wá sọ fún ìyàwó yẹn pé kó jọ kó wọ́n ṣe court marriage wípé kí ó lọ divorce. Okay. Pé òun kò fẹ́ fi pé because òun ti dàgbà òun fẹ́ fi fáìlì àwọn tó ń ṣe lọ́hùn yẹn pé lóòótọ́ òun marry sí Nàìjíríà but àwọn ti pínyà o pàápàá òun ló tún send owó sí ìyàwó sáré lọ ó divorce ó dẹ̀ ń ṣe normal in fact ó ṣì ń send owó sílé tí wọ́n fi ń kọ́lé báwo ni irú ìyàwó yẹn ṣe fẹ́ rò pé set up ni along the line ìwé tó ọkọ fẹ́ gbà labroad ó bọ́ sí ọkọ wálé wọ́n kó lọ sí apartment tí ó ń send owó sí ìyàwó ẹ̀ tó ń bá kọ́ ní Nàìjíríà ó kàn padà ní after 2 years ló bá di márò ló bá takú sí abroad pé ìyàwó yẹn sọ pé òun ò lè fi òun sílẹ̀ ṣe believe pé divorce letter tí ó ní kí ìyàwó yẹn lọ ṣe tó kó mára document tó lò òun ló lò against the woman wípé ṣèbí fúnra náà ló lọ divorce tó sọ pé àfẹ́ramọ́ in that kind of case kí ni nǹkan tó lè ṣẹlẹ̀. Sherry, to start with connivance ti kọ́kọ́ ṣẹlẹ̀. Ó gbèrú látẹ̀yìn. ṣòye yín báyìí connivance ti kọ́kọ́ ṣẹlẹ̀ because pẹ̀lú scenario tẹ paint nísìnyí ìyàwó yẹn fúnra ẹ̀ mọ̀ wípé ọkọ mi fẹ́ lọ fẹ́ ẹlòmíì. ó fẹ́ ẹ má ṣì mí gbọ́ ó fẹ́ fi gbà wé. ó fẹ́ fi gbà òun náà lẹ́nu nǹkan kan náà lájọ sọ regardless of the situation regardless of what the situation is ó mọ̀ lọ́kàn ẹ̀ pé ok nǹkan tí ọkọ wọn fẹ́ ṣe yóò fẹ́ fi gbà wé ni connivance ni bí n pé àjùmọ̀. mo fẹ́ mo yọ̀ǹda ẹ̀ lọ́kàn kejì. So ṣé pé àwọn obìnrin ṣe ra wa ẹni gbé kó lájà lọ́rọ̀ wọn. tó bá ṣe yẹn ìwọ o tọwọ́ ara ẹ̀ bọ. if you are so trusting tán ni pé kó mọ̀ bọ̀ kó wá kọwọ́ bọ̀ ṣáìjì tó kọwọ́ bọ̀. at that particular period tó yẹ ọkàn yẹn ń ṣe kínní yẹn ìyàwó ló sẹ́yìn dòwó sí ìyàwó ló lọ wálẹ̀ tó fi kọ́lé ìyàwó ló ń kọ́lé lọ. òun ló ṣe dá wípé. ó ra mọ́tò fún ìyàwó. téèyàn bá ti ń pé ọmọ ọdún 20 kò bẹ̀rẹ̀ sí ní lọ́yà nǹkan tó fi dáa jù nìyẹn
Because if you have a lawyer and you have this kind of situation in, in front of you, the best bet you have is Loba lawyer narrate gbogbo tó ṣé kò wá ní sọ wípé kò fẹ́ progress ọkọ yẹn nígbà tí lọ́ọ̀yà bá sọ pé níta fẹ́ ṣe yìí máa lẹ́yìn bí òkú ya jọjọ o ṣe mọ̀ pé ọkọ yẹn ò ní ríwèé gbà ní abroad àwọn sọ pé ìyàwó mi ni ò jẹ́ kí n ṣoríire. Bọ̀ ṣe mọ̀ pé tí ó bá boomerang náà o ò ní sọ wípé èèyàn kankan ò sọ fún ẹ at the end of the day o ò ní sọ pé mi ò mọ ní àìmọ̀ ní at least o mọ̀ o lọ bẹ́ nìkan o sọ fún wọ́n dẹ̀ sọ fún implication nǹkan tó fẹ́ ṣe ṣọ́rọ̀ mi yẹn so it's basically connivance honestly speaking so it's basically connivance and although connivance in itself is not a criminal offence but the fact that you connive pẹ̀lú èèyàn láti hùwà ìtọ́ o tún wá lè wá padà wá sọ wípé ilé ẹjọ́ ó di iṣu inú ẹ̀kú àrùn mára. ó ti fi oúnjẹ alẹ́ fọlọ́ngbò jẹ. so kó máa ń mára ni. ó máa mú mọ́ra ni o. at what point ni èèyàn lè kọ will before marriage at the middle of marriage àgbà tá a bá dọjọ́ alẹ́. kò sígbà tẹ́ lè kọ will once you have. ṣó fẹ́ èèyàn fẹ́ ó ti rokúrò rẹ̀ ni. once you have ṣe rí pé èèyàn kọ will ò túmọ̀ sí pé rokúrò rẹ̀ ẹni tó bá ti ń ṣiṣẹ́ ajé tó dẹ̀ ti ń ṣẹmọ̀ tó ti ń rówó at what age kọwọ́ sí pamọ́ at the age of 20-21 you can of course. èèyàn ti marry kò ní ṣe pé marriage or no marriage. marriage or no marriage. ọkùnrin lè kọ will obìnrin náà lè kọ will. tẹ́ntì ọ̀hún marry ta ló fẹ́ will n tó ń kọ fún. fún àwọn siblings ẹ̀ náà bàbá àti ṣẹ́rí. so nílẹ̀ Yorùbá àwọn òbí ò wá gbàdúrà káwọn jogún ọmọ àwọn. kò kí ń ṣọ̀rọ̀ pé òbí gbàdúrà ṣe mọ̀ pé kò sẹ́ni tó lè sọ. bọ́lọ̀ bá ṣe kọ́ra àjọ ẹ̀dá. Barrister, don't forget what we were saying. At what point then kí ni essence will. So you can actually file a will at any stage of your life, basically. Okay. Once you have properties, you have estates, basically. Tó jẹ́ wípé o mọ̀ pé. Estate is not property, kì í ṣe ilé náà sọ. We need to get it clear. Tó ní oríṣiríṣi dúkìá, ṣọ́rọ̀ mi yé yín, tó feel pé o ní àwọn èèyàn tó lè benefit, tó lè jẹ àǹfààní àwọn kan yìí. Ṣé yín báyìí? Of course you can. Kí wàá ní benefit rẹ̀? Benefit will ni wípé àwọn èèyàn tí ìwọ fún ara ẹ mọ̀ lọ́kàn ara ẹ pé wọ́n lè ṣojú wọ́n lè ṣẹ̀yìn ṣó ti yé yín kò kí ń ṣe ibi tó jẹ́ wípé when you die intestate I mean without a will. Yeah, so then you give some administrators because àwọn ẹbí ẹ àwọn ìyàwó ẹ àwọn ọmọ ẹ wọ́n lè kọ letter for power of administration. So anybody náà àwọn ẹbí ẹ ló lè ṣe yẹn. So it is actually good that àwọn tí wọ́n fún ara ẹ mọ̀ lọ́kàn ẹ pé these people can actually execute my will the way I want it. Àwọn yẹn ló máa ń pè ní executors under the will. And who are the executors? Fún àtọmọdé lẹ́nu afẹ́ lọ sí ẹ̀ka ìpolówó ọjà tá bá padà dé ètò bó ṣe ń lọ yóò tẹ̀síwájú ẹ kú kalẹ̀. Ẹ ṣé. When malaria knocks you down, you can be sure parasites are having a party in your system. Welcome to our new kingdom, guys! Comel, an effective weapon against malaria. Attacking the parasite army directly to give you express relief and get you back on your feet effectively. Comel on malaria gone. Ẹ káàbọ̀ padà sórí ètò bó ṣe ń lọ. Ọ̀rọ̀ ìgbéyàwó, ìkọ̀sílẹ̀ àti ọ̀nà àbáyọ
Oni ohun tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹ jẹ́ ká wo. I asked a question before we went on break, Barrister Aderope. Who are the executors of will? The executors of a will are the persons assigned by the deceased to execute his will. So inú will yẹn kí ẹni tó ó ní will tó kọ will láti sọ wípé èèyàn báyìí ni mo fẹ́. Láti execute. So that person might not be a lawyer. Ó lè jẹ́ èèyàn kan nínú family, ó lè jẹ́ èèyàn kan fún. Of course. Dandan kọ́ ni kó jẹ́ lawyer. No, but a lawyer has to prepare the will. Okay. Lawyer ló mọ format, ló mọ procedure to often prepare a will. Okay. And the lawyer is actually not the executor. But ṣá mọ̀ The wípé executor èèyàn máa ń is change. Orúkọ, of course. Èèyàn máa ń Bá ti change. kú ńkọ́ ẹni tó yí nǹkan sínú will ẹ̀ pé mo fẹ́ kó execute will. Tó ti wá ṣáájú ẹni tó ní will. Òun náà mo fẹ́ sọ fún yín olóòtú. Executors máa ń ju èèyàn kan lọ. Okay. They can be more Like than. how many years ó yẹ ká máa review ẹ̀? Depending on bó bá ṣe wù oníkálukú ni. Àbí bàbá ṣe ń amass Bàbá property. ṣe ń ṣùtì bó bá ṣe wù wá pé nǹkan báyìí o. Mo tún ti kọ́lé méjì sí lọ́dún yìí o. Ẹni báyìí mo tún feel pé mo fẹ́ fún léléyìí o. You can as well review your will as many times as you want. Okay. Tí ẹni tó ní property tí ó bá ti ṣe will. Yes, ma'am. Whether àwọn ẹbí as in immediate family ó tẹ́ wọn lọ́rùn kò tẹ́ wọn lọ́rùn ó ti tán nìyẹn. Pronouncement will ni wọ́n gbọ́dọ̀ follow it to the latter. Ẹni tó ní ogún tó ní estate kan tó fẹ́ kàn fi ogún òun ṣe náà lọ gbọ́dọ̀ fi ṣe. But to though it is film though, but it is nta film kò lè exist nínú live náà ni film tá n wò tí lawyer lọ with the connive of the second wife tán lọ tún wíìlì kọ. It is the first side that now said no, I trust my husband. Ẹ má jẹ́ kí n bẹnu àtẹ́lu Nollywood Yorùbá. That is film. Exactly. Báwo ló ṣẹlẹ̀ wọn lè ronú ẹ̀? That's a crime. That's a crime. Kì í ṣe pé kò lè ṣẹlẹ̀, but it is a crime if it happens. It is a crime embedded in forgery and every other criminal offences. Tán bá lè rí ṣàṣì. Ṣùtì yín báyẹn. For you to forge the signature, because ẹni tó kọ will ó ní nǹkan tó kọ ó dẹ̀ fi ọwọ́ ẹ̀ sí. So if you're going to rewrite a will, it means you're drafting an entirely different will in which you have to sign. That's forgery, and that's a criminal offence. So any lawyer that's engaged in such. No, mo fẹ́ nígbàgbọ́ pé kò sí lawyer tó máa. Okay, in a case wípé irú ẹ̀ wá ṣẹlẹ̀ ká sọ pé ó tiẹ̀ wá ṣẹlẹ̀ ẹ má gbà wípé second wife lòun àti lawyer jọ pilot together. Okay. Meaning that first wife tó jẹ́ original wife gangan tí will yẹn favour wọn jẹ́ kó favour ẹ̀ mọ́. Ọ̀rọ̀ first wife ò tiẹ̀ lè come in tá bá ń sọ̀rọ̀ àbí ọ̀rọ̀ first and second wife ò lè come in tá bá ń sọ̀rọ̀ nípa will. Àwọn tó wọ́n entitled láti fẹ́ yá ju ìyàwó kan lọ ńkọ́. Well, that's under the customary law, the customary and the native law. Tó bá jẹ́ pé customary and native law lẹ́ni yẹn ṣe láyé ẹ̀ kó tó kú la lè máa sọ̀rọ̀ nípa first, second, third, fourth wives. Okay. But tó bá ti jẹ́ pé statutory law ni ohun mo ti ṣàlàyé lẹ́ẹ̀kan. The only existing marriage. That's marriage tó wà nínú statutory. God bless you. Tó bá jẹ́ pé ìgbéyàwó ní ìyàwó kan lọ́kọ yẹn ṣe. Yes. But ìmọ̀ wọn yẹn ọkùnrin náà tó ti lọ dọ́gbọ́n fẹ́mi síta ọ̀fun tí àṣírí ẹ̀ ò tú síta tọ́lọ́jọ́ fi dé tó dé pé wíìlì wà ńlẹ̀ kí ni ti àwọn. will tó dẹ̀ fún ẹnìkejì ìyàwó tó ń fẹ́ síta yẹn. So the wife can actually contest the authenticity of that will, and not even the authenticity alone, but the wife can also say outrightly that nígbà ọjọ́ ayé ọkọ òun ever mention obìnrin kankan àbí ọkọ òun ever sọ̀rọ̀ nípa ọmọ. She's the only legal tí ó marriage. bá wá ṣe will tó favour ìyàwó tí ṣẹ̀dẹ̀mọ̀ pẹ̀lú àwọn ọmọ tó má bí síta yẹn nígbà tán ṣe tí ọkọ yẹn pọ àwọn ọmọ yẹn sílẹ̀ lọ́mọ kò sí bá ṣe díẹ̀ ni no tí wọ́n ṣe will fún second wife àtàwọn ọmọ ẹ̀ wọ́n ṣe bọ̀ ìgbà tó wá di pé wọ́n fẹ́ ṣe àwọn family wa àwọn family ọkọ rẹ̀ náà ní ọkọ ọmọlúbọ̀ pọ̀ bọ́
kéèyàn èèyàn ọkọ rẹ̀ lè dá you know that kind of tí àwọn bá fẹ́ kán kọ́mọ olùbọ́ gan òfin ò ní gbà á láyè láti jẹ́ kó kọ́mọ olùbọ́ except tó bá jẹ́ wípé out of our own volition and even in that aspect you have to draft or you have to prepare a deed of gift or whatever. Gift ni ó jẹ́ pókè o àwọn ọmọ yìí wọ́n máa jọ ọkọ mi mo ó jẹ́ kí n miss ọkọ mi gan. Okay, ẹ bá ń fún wọn láwọn nǹkan báyìí. But another thing is tí nígbà yìí ọkùnrin yẹn tó bá acknowledge àwọn ọmọ obìnrin yẹn. The second one. Yes, gẹ́gẹ́ bí ọmọ ẹ̀ ṣóyè yín báyẹn although tó bá decide nínú will ẹ̀ pé òun ò fún ẹ ní kankan kò sẹ́ni tó lè import nǹkan tí ò sí nínú will sínú ẹ̀. Even from the woman's out of generosity ẹ̀ náà pé mo kàn fẹ́ bùn náà. That's gift. Ó ṣe will. It has nothing to do with wọn entitled sí. Ó kàn. What of in a situation whereby. tí ẹni tó ní will bá incorporate pé àwọn ọmọ yìí o èmi mo ní wọn mo dẹ̀ gbà pé yes. ṣé ìyàwó tí ó wá jẹ́ first wife yẹn máa accept irú àwọn ọmọ yẹn of which. kò sí nǹkan tí ìyàwó yẹn náà lè ṣe. ìgbọ́ marriage tó ṣe ń kọ́. will. ẹ ṣe gan lóòótọ́. I think there's a case Ojeku versus Ojeku tí Supreme Court ti make decision tó ti make pronouncement wípé kò sí nǹkan tó ń jẹ́ a child born out of wedlock or pé ọmọ kan bastard once tí olóògbé bá ti acknowledge wípé òun lòun tí paternity wọn tí ò bá wà in dispute tí kò ṣe ń pé bóyá òun sọ pé èmi kọ́ ni mo ní wọn tó bá ti gbà pé òun lòun ní wọn even during his lifetime of course ó lè incorporate irú àwọn ọmọ yẹn sínú will ẹ̀ they are even entitled to. olóògbé ló ti máa ṣe yẹn kó tó kú. but tí kò bá ṣe. kó tó kú tí ò dẹ̀ bẹ́ẹ̀ nìkankan sọ wípé àwọn ọmọ ẹni yìí o ọmọ mi ni o àbí nǹkankan o tí ò sí any acknowledgement whatsoever wípé ọmọ ẹ̀ náà ni wọ́n those children are not entitled to anything. Under customary marriage kò sí nínú will. àwọn tó máa ń ní ju ìyàwó kan ìyàwó méjì lọ mi kọ will. Of course. kí wọn ti ṣogún wọn. bó máa ṣe fẹ́ kọ́ pin sínú will tó máa ti kọ́ sínú will. no wọn ṣe will. kò sí will. tí ò bá sí. àwọn bàbá wa tán àwọn oníyàwó mẹ́jọ ìyàwó márùn. irú situation yìí. ìdígi wọ́n lò. ẹ ṣe gan ìdígi àti. bó ṣe ìdígi yẹn ò ń ṣe ìrẹ́jẹ ìdígi tó pẹ́ mi ni èmi ni oríjorí èmi orí òjòrí ṣì fẹ́ bá ìdígi ìdígi. Let's explain Idigi and Ori Ojori. So Idigi is strictly saying that based on the number of wives, based on ìyàwó mẹ́ta ló ní mẹ́tẹ̀ẹ̀ta wọ́n di ìdí kan ìyàwó. tí ìyàwó kan bá bímọ mẹ́fà tí kan bí kan ìdígi náà ni o. ìdígi náà ni. Okay. tó bá ti jẹ́ wípé native and custom tí ọkùnrin yẹn subject ara ẹ̀ sí during his lifetime is basically based on ìdígi ṣọ́rọ̀ mi yẹn tí irú ní ìpínlẹ̀ Ọ̀yọ́ báyìí nísìnyí ó ní àwọn apá kan tó jẹ́ pé ìdígi ni wọ́n ṣe ó ní àwọn apá mi tó jẹ́ wípé orí òjòrí so depending on the native custom of that deceased person but the constitution so because constitution fún everybody ní àǹfààní láti were entitled to property ṣóyè yín báyẹn so of course tó bá feel pé tó bá lè present fact before the court wípé I've lived with this man for so years and the court can be magnanimous enough to grant such order. Okay. wípé of course tó bá fẹ́ administer property ẹni yìí o. Exactly. tó bá ti separate nǹkan. Before the marriage. Before the deceased. Yes. tó máa ti separate. kò ní ogún mọ́. mo dá ọ̀sẹ̀ kò lè ní nǹkankan náà. níbi tó ṣiṣẹ́ sí iṣẹ́ àárọ̀ ẹ̀. Barrister Ayéwùmí. ó ti kúrò ní iṣẹ́ àárọ̀ ẹ̀. àwọn ọ̀gá wa láyé àtijọ́ èmi ò rí ṣe marriage kì í ṣe kan mú kàn ṣáà kó tira wọn ni of which àwọn ọmọ ayé òde òní náà yìí ń ṣe tí wọ́n dẹ̀ máa ṣàbíyamọ fún wọn bóyá tó yọ pàdé ní school kan ni wọ́n dẹ̀ tún padà wálé náà wọ́n dẹ̀ lọ gbalé wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí jọ ń gbé papọ̀. God so good
ọwọ́ ẹ̀ jí sówó oríṣẹ́ gidi wọ́n dẹ̀ jọ ń gbé lọ bẹ́ẹ̀ yẹn. The guy now died and the parent now took over the properties. ṣá à sọ wọ́n pé torí pé kò sí marriage tó exist láàrin. Of course once tí o ti sí marriage kò sí ọmọ marriage. wà bẹ́ẹ̀. àwọn ọmọ yẹn kọ́ kí ló fẹ́ fi tọ́ ṣe wọn. mọ̀ pé ọmọ kọ́ ni justification a valid marriage. ó pé abímọ fúnra wa kọ́ ló show wípé èmi àtẹni yìí o à ń gbé papọ̀ ní lọ́kọláya under the native. bàbá ọmọ ìyá ọmọ lájẹ ni wá. So Exactly. the woman in that marriage kò lè lọ sí anywhere. kò wà entitled sí anything. kò lè jẹ́ lọ. kò wà entitled sí anything. sọ́tọ́ máa ń Òun ló pariwo ṣe pé dá- àwọn family wa gba gbogbo property lọ́wọ́ ẹ̀ wọ́n ṣe kinní kan because kò sí marriage. Because yes òun ló ṣe dáa tó fi jẹ́ wípé a gbọ́dọ̀ òun mo ṣe sọ lẹ́ẹ̀kan yẹn pé ignorance of the law is not excusable. A gbọ́dọ̀ ṣe gbogbo nǹkan tágbára wa ká láti mọ nǹkan tó fi sọ. kó tó di pákó lórí ètò lọ́yà ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ lo àǹfààní yìí láti sọ àwọn mistakes tí àwọn couples máa ń ṣe before and during marriage Sherry, one of the under law. but tẹ́ bá ní couples I mean àwọn èèyàn tí wọ́n ń gbé papọ̀ ní lọ́kọláya tí ò kàn ṣe pé wọ́n ń cohabit because I need to get that question right. Sherry, one of the mistakes that couples in statutory marriages that they do before marriage is not like there's a word they use in the tech world that trust but verify. Mi ò ní pé kó má nígbàgbọ́ nínú ẹni tó fẹ́ fẹ́ but ṣé mọ̀ under the native law náà ó ní nǹkan tó máa ń pè ní pé family tó fẹ́ fẹ́ àwọn àgbààgbà from your own family wọ́n máa kọ́kọ́ lọ investigate náà pé ṣé ni yìí o báwo ni ilé wọn o ṣó ń lọ dáadáa. I think this is a serious mistake that people make. tó ká padà sí alárinà Sọ̀rọ̀ mi so o ní láti mọ ẹni tó ń fẹ́. Délé. Ṣé ẹni yìí ṣé kò ń ṣe pé ẹni yìí ti fẹ́ yàwó kan síbì kan. tó ń parọ́. tó wá parọ́ fún mi pé because once tó bá fẹ́ yàwó síbì kan tí wọ́n wá tó wá lọ ṣe it makes your marriage a ṣe voidable ni void marriage not even voidable a void marriage ab initio. In the eyes of the law marriage don't exist. So ẹ bá ná gbígbé nìkan. ẹ bá ná millions upon millions. So as a person tó mọ̀ pé yes ẹni yìí ló wù mí láti fẹ́ you are duty bound make your both sides you are duty bound to make your investigations. Know your spouse. Ẹni tí mo fẹ́ ṣe together forever pẹ̀lú yìí ṣé èèyàn tí mo lè bá gbé papọ̀ ni that's another thing. And again ṣé mo ìwà ọmọ sọ pé mo wà fún níwà. Exactly tó ti mọ̀ pé ìwà ẹni yìí o ìwà báyìí ló ní o going into the marriage o lè wá máa lọ rí ní ìgbín pé mi ò mọ̀ àbí pé kinní kan even the law says that ẹni tó fẹ́ fẹ́ náà ó gbọ́dọ̀ sọ fún ẹ irú àìsàn tó ní these are things you should know. Patient ni yìí lè consummate marriage yìí. Dénú as a person. Exactly. Tó bá lóun ti divorce náà because you know àwọn kan wà tánà mo ti marry rí wá lóun fẹ́ sòtò fún ẹ mo ti marry rí mo dẹ̀ ti divorce. How will I know what will be an evidence? How will I verify such an evidence? Wàá lọ sí court tó ti divorce yẹn náà ni wàá lọ. Ṣé màá béèrè lọ́wọ́ ẹ̀ wípé bó ló ti divorce? Kí ni evidence kó ti divorce? Exactly. Okay, then from there. To verify yourself, you can go to court. That court tó wà lórí mo gbọ́dọ̀ ní evidence tó wọ́n fọ́. Ẹ máa gba decree absolute wọn. Okay. To be sure pé yes. These people are indeed, divorced. Okay. Yes. So, màá wá lọ sí court yẹn to verify pé ẹjọ́ ṣé tó tọ́ ni. ẹni tí mo fẹ́ fẹ́ o ó lóun ti divorce o. Ṣóyè yín láti mọ̀ pé dájúdájú kò kàn kí n ṣọ̀rọ̀ ẹnu. Kò ń ṣe lé táwa parọ́ táwa di. Àwa àdọ́jọ́ la wà á di wípé irọ́. So ó wà very important. So immediately tó bá ti verify tó ti jẹ́ pé tòótọ́ ni wọ́n ti wà divorced the lady should initiate pé káwọn náà lọ ṣe. Because you know some men will want to be free. Tí ó bá ti rí pé the dissolution
is real, of course, you can as well go on with the marriage. Àwọn tó máa ń fọkọ lọ́kọ, ṣé wọ́n mọ gbogbo àwọn òfin yìí? Fọkọ lọ́kọ, wípé ọkọ tó ti wà nínú marriage. Tí wọ́n ṣàgbèrè, àgbèrè ní kejì. Òun náà ni mo fi sọ wípé ṣé o máa ṣàṣedànù báyìí? Òun náà ni olórúkọ mi. Àṣedànù pọ́nbélé ni. Pọ́nbélé, ẹ tún fi pọ́nbélé sí. Àṣedànù lásán tí o, because ẹni tó wà nínú marriage tó exist, tí o bá kọ ìyàwó yẹn lẹ̀ following the right process, kò lè fẹ́ ìwọ. Táwọn lè sọ pé ọkùnrin gan lẹ́wà capable of, because ẹ̀yin lẹ́kùn wò ní marriage yín. Kí ni òun ni mo ṣàlàyé fún yín lẹ́ẹ̀kan yẹn pé ó tiẹ̀ tún ní mátà kan táwa gan ń ṣe lọ́fíìsì wa tó jẹ́ wípé obìnrin ni ó lọ ṣàgbèrè. You know, it can somehow. Obìnrin lè. No, ó kúrò ní ọkọ wa lọ what a man can do. Ṣé but you don't understand, lawyer. Irú marriage yẹn, ṣé tẹ́ bá tẹ obìnrin yẹn nú, ṣé kò ní nǹkan tọkọ yẹn ń ṣe fún, because home ẹ ò lè sweet kó lóun fẹ́ kúrò nínú home yẹn lọ máa ṣàgbèrè níta. For no reason whatsoever ló lè fi sọ wípé ìyá ń jẹ́ òun dọ́gbọ́n sí. ọkùnrin tí ẹ lọ ṣàgbèrè níta. Wow. In the sense that same also for men, kò gbọdọ̀ sí reason tó máa fi sọ wípé ìyá except for àwọn tó wá ní side chicks nǹkan. Side chicks. Ìyẹn ọmọ adìẹ ẹlẹgbẹ kan tẹ mọ ní. Exactly. So ẹ̀yin náà ti sọ. Is it ẹran? Ọmọ adìẹ náà lẹ́gbẹ̀ẹ́. Is it illegal too? Of course. To have side chick. All these things are not. Kò sí òfin tó sọ pé o gbọ́dọ̀ ní side chick now. No. Ẹ̀ṣẹ̀ ní lábẹ́ òfin. So obìnrin I can take it as legal. Kì í ṣẹ̀ṣẹ̀ ni o. Ẹ máa quote me wrong o. Kì í ṣẹ̀ṣẹ̀. Mi ò sọ pé ṣẹ̀ ni o, mi ò dẹ̀ sọ pé kò kì í ṣẹ̀ṣẹ̀ o. Under the law. I'm actually in between. But under the law, like I said earlier, that adultery, regardless that of is what you call it, àgbèrè. Whatsoever, like, kò sí bẹ́ẹ̀ bá ṣe fẹ́ interpret adultery ju wípé ẹni tó wà nínú ìgbéyàwó tó exist, ó lọ ń fẹ́ ẹlòmíì. Yes, òfin traumatize obìnrin tó wà lé. So there's no other definition other than that. And the law says that such third party can also be made a party to the suit of to your notice of dissolution. So irú ìyàwó lélẹ̀ lọ kó take her up. Of course. Tó bá ti ní evidence wípé yes, kò jẹ́ kí n gbádùn marriage mi o. Of course, why not? Ẹ kó tó di pé a máa yọ̀ǹda yín. Ó yẹ kí ẹ̀yin ọkùnrin gangan fún yín. Afẹ́kẹ́ gba àwọn tó ń gbé papọ̀ bíi lọ́kọláya, underline bíi lọ́kọláya láì jẹ́ pé wọ́n ní marriage nímọ̀ràn, àtàwọn tó ń wish tó ń propose láti separate ìmọ̀ràn látọ̀dọ̀. So màá kọ́kọ́ fún àwọn tó ń propose láti separate nímọ̀ràn, because the law provides under section 15 sub 1 that except that the marriage had broken down irretrievably, that is kò sọ́nà àbáyọ mọ́, a gbọ́dọ̀ ronú pé a fẹ́ kọra wa sílẹ̀. And basically nítorí àwọn ọmọ tàbí, because ó máa ń tell one way or the other lórí àwọn ọmọ, one way or the other. Of course àwọn ẹlòmíì máa ní irọ́ kíní kan, but bí àwọn Yorùbá ṣe máa sọ pé ojú méjì ò kì í ṣojú kan. Ojú ẹni. Ṣó yẹn báyẹn. So you cannot compare pé okay òbí méjì pawọ́pọ̀ tọ́ ọmọ wípé òbí kan. A sọ̀rọ̀ àwọn tó jẹ́ wípé bóyá ọkọ àbíyàwó tó ti kú, it's a different ball game. Shooting because ọmọ lọ sílé bàbá, ọ̀tọ̀ nìkan tí bàbá máa sọ, ó wá sílé ìyá, ọ̀tọ̀ nìkan. So in a way the child is confused. Sure me. So it is usually not advisable if there is a glimpse of okay, I'll reconcile. Why not? Àlejò wa láìṣàní-àní, mo nígbàgbọ́ wípé àtàwátà ti wà nínú ìgbéyàwó, àtàwátà ń gbèrò láti wọ nínú ìgbéyàwó, àti rí ẹ̀kọ́ kan tàbí méjì dìmú nínú nǹkan tí àlejò wa tán sọ fún wa.
ó ṣe pàtàkì ó ṣe kókó torí wọ́n ní pé mi ò mọ̀ kò sí lábẹ́ òfin orílẹ̀-èdè Nàìjíríà lẹ́ẹ̀kan sí Barrister Ayéwùmí, thank you so much. I'm really grateful. Thank you. And the barrister that's thank you very much as well for coming on the show. So ẹ̀yin ará lebi náà láti tẹ́tí ṣẹ̀rí wálé lórí ètò bó ṣe ń lọ Monday edition. See you on Wednesday, God's willing. My name is Temitope. Bye-bye. Lágbára lọ́wọ́ Ọlọ́run àwa àti ìrìn tó bá di ní ọjọ́ Wednesday. My name is Funke Taiwo Olaoye. Bye-bye.